a kò ní gbàgbé ẹ jọ̀ọ́ a fẹ́ rán ara wa létí àwọn nǹkan tí a ò ní gbàgbé nípa orílẹ̀-èdè wa. Barrister Odùmọ́sù, ẹ bá wa gbé sí ojú ìwòran wa àwọn nǹkan tí a fi máa ń rán ara wa létí ìdí tí a ní láti tẹ̀síwájú nínú ìjàǹgbara ẹ̀ láti gba ara wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn tí wọ́n fẹ́ sọ wá dẹrú pátápátá, tó ń sọra wọn dòmìrán lórílẹ̀-èdè wa, lórí ilẹ̀ bàbá wa. Pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní. A kò lè gbàgbé. Pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní. A kò lè gbàgbé. A kò lè gbàgbé ìfi Fúlàní sẹ́ríkì joyè ní ìgbèríko wa. A kò lè gbàgbé. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba ilẹ̀ ayébáyé wa. A kò lè gbàgbé. Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa. A kò lè gbàgbé. Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa. A kò lè gbàgbé. Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn. A kò lè gbàgbé. Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́ tí wọ́n fi pa àwọn akíkanjú méjì nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ọjọ́ kìíní oṣù keje ọdún 2021. A kò lè gbàgbé. Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò. A kò lè gbàgbé. Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá. A kò lè gbàgbé. Ìfimọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa. A kò lè gbàgbé. Àtìmọ́lé àwọn ènìyàn wa pàápàá jùlọ arákùnrin wa Ìgbòho Òòṣà nílùú Kọ̀tọ́nú, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. A kò lè gbàgbé. A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá ẹ jí ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yoruba Nation Global Directorate. Ìpínlẹ̀ Yorùbá ó di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí mọ́. Ìpínlẹ̀ Yorùbá ó di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí mọ́. A ní láti tẹ̀síwájú ni, òun la ṣe ń rán ara wa létí kí àwọn nǹkan yìí tún lè máa mímọ̀ Yorùbá ginger us, kó máa sọ fún wa pé dandan kíní ó di gbígbà, a gbọ́dọ̀ dúró mọ́. Torí òní kọ́, torí ọ̀la ni. Nígbà tí àwa ò bá ní sí lórí òkè èpẹ̀ mọ́, kí ni ó máa di ti ilẹ̀ Yorùbá nígbà yẹn tí a bá jọ̀wọ́ ẹ̀ ní ìsìn pé àbórẹ̀wá àbóṣúwájọ ní tí ẹ lè ṣe mọ́. Wọn ò ní fi orílẹ̀-èdè wa, kò ní di history bí wọ́n ṣe máa ń sọ pé ní ayé ìgbà kan àwọn kan máa wà tó ń pè ní Yorùbá, gbóná tiẹ̀ wà báyìí, lára wọn wà ìlú òyìnbó náà tẹ̀dó sí nítorí báyìí ilẹ̀ báyìí ni wọ́n wà. Kò ní rí bẹ́ẹ̀ lágbára Elédùà. Olúwa ó máa gba ilẹ̀ wa fún wa, ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin nílẹ̀ Yorùbá. I am proud to be a Yoruba. No matter what is going on right now, I'm still proud to be a Yoruba lady, a Yoruba girl, a Yoruba daughter. So I believe every one of us, jumping Saturday, something is making us to come. Mo máa lọ meeting yìí sẹ́,
ó lè lé lọ́tùn ó lè lé lósì ó dà pé ọ̀dàlẹ̀ pọ̀ ó dà pé ó ń rẹ àwọn kan ó dà pé kinní kan ká má jẹ́ kó rẹ̀ wá kàkà kó rẹ̀ wá kí ni ká ṣe ká mú rẹ̀ rodò ká tún sọ ara wa di alágbára nínú ìjàngbara yìí wọ́n ní ó ń ṣe ọmọ lóòkú bẹ́ẹ̀ ni ó lè dàbẹ́ ni pé ṣọ́nà àbáyọ tiẹ̀ máa wà ṣùgbọ́n Elédùmarè tó mọ bó ṣe ń ṣe iṣẹ́ ọ̀nà àbáyọ yẹn ó máa la ọ̀nà yẹn fún wa a dẹ̀ máa dé ilẹ̀ ìlérí tí àwa tá a jókòó tọmọtọmọ tayátayá tọkọtọkọ tẹbí tará taládùúgbò pàápàá nílẹ̀ Yorùbá àjọ máa débẹ̀ ni wọn wá nífẹ̀ẹ́ ẹnìkankan wá tí a wà ń bí láàárọ̀ àti gbogbo ọmọ Yorùbá tó wà láyé ní wákàtí wọn ò ní fi wá ṣe àwáìrí nígbà tí a bá máa gbé àsíá Yorùbá sókè ká máa sọ pé at last free at last free at last la máa sọ ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún wa lágbára Èdùmàrè a tún tẹ̀síwájú ẹ jọ̀ọ́ mo máa tún sọ fún wa bí àmì ìka tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí wọn bá fún wa láyè láti sọ̀rọ̀ ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún ara wa ká mute bí olóyìnbó ṣe máa ń sọ ká pa ẹnu ara wa mọ́ pẹ̀lú bọ́tìnì tá a máa ń tẹ̀ nísàlẹ̀ yẹn pé ó yá má sọ̀rọ̀ òun náà ni ká tẹ̀ so that ọmọlúwàbí tá a jẹ́ a lè continue láti máa jẹ́ bẹ́ẹ̀ nípa pípa òfin mọ́ wọn nílùú tí ò sí òfin ẹ̀ṣẹ̀ ò máa sí ńbẹ̀ nítorí náà òfin wà ń bí. You are playing too deep. ẹ jọ̀ọ́ ṣé ẹ lè bá wa mute ẹni tó ń pariwo yẹn ká lè tẹ̀síwájú bóyá mistake lẹni yẹn ṣe bóyá intentional ni so wọ́n ti bá wa ṣe ẹ̀tọ́ ẹni tó bá ń ṣe tí ò yẹ kó ṣe lórí ètò yìí tí a bá lè control ara wa àmúrò ẹni bẹ́ẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ dúró dè wá ń bẹ̀ náà tó bá tún ọmọlúwàbí ẹ̀ ṣe padà wọlé àbí ó sì lè máa lọ bí ó ṣe wà nìyẹn torí gbogbo ala fi àsìkò wa sílẹ̀ bóyá ó yẹ ká máa sùn ni bóyá ká máa rẹjú bóyá àwa àtẹ̀bí wa ló yẹ ká máa ṣe nǹkan kan tó ń múnú wa dùn lọ́wọ́lọ́wọ́ báyìí ṣùgbọ́n a ní àsìkò yìí mú láti yà á sílẹ̀ sọ́tọ̀ fún ìlú mi torí a ní iṣẹ́ lọ́wọ́ láti ṣe so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo alẹ́ kan sí tí we make it a point of duty to be here. Thank you so much. The next on the agenda, no, not there. Ẹ má bínú, mo fẹ́ sáré kọjá ibi tó yẹ láàárọ̀. Barrister Odumosu, dáńpẹ́yìn ni oní ọwọ́ ẹ̀rọ wa ní àárọ̀ yìí o, àbí lọ́sàn-án yìí o, àárọ̀ lèmi wà. Ẹ má bá wa play jingles. They're playing the Rectory Town Hall meeting jingles. Kéré o, Yoruba Nation Global Directorate fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè yín sí ìpàdé ọ̀sẹ̀ọ̀sẹ̀ tí ó máa ń wáyé ní gbogbo ọjọ́ Sátidé lórí ẹ̀rọ ayélujára tí gbogbo wa mọ̀ sí Zoom. Oríṣiríṣi olùbánisọ̀rọ̀ ni a máa gbà ní àlejò ní ọjọ́ ìpàdé yìí, èyí tí ó ń ṣe Sátidé fún ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ ìyànjú nípa ètò ìlọsíwájú àti akitiyan lórí gbígba òmìnira fún orílẹ̀-èdè Yorùbá. Agogo ìpàdé agogo 3 ọ̀sán ti ilẹ̀ Yorùbá àti ti ìlú ọba. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé gbogbo ojúlówó ọmọ Yorùbá sí ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ yìí kí eku ilé gbọ́ kó sọ fún ti oko. Odùduwà gbè wá o, kò ní í gbé ọ̀dàlẹ̀. Èmi kò ní í dalẹ̀ Yorùbá o, ìwọ ńkọ́? Ọ̀dàlẹ̀ bálẹ̀ kú, ẹni dalẹ̀ Yorùbá bá ilẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ bálẹ̀ kú. Elédùmarè tí ò ṣe wá ní ọ̀dàlẹ̀ a ò ní sọra wa di ọ̀dàlẹ̀ Yorùbá o nítorí náà èmi fọwọ́ sọ̀yà pé èmi ò ní da ilẹ̀ Yorùbá bóyá lọ́rọ̀ ẹnu ni àbí ní ìwà àbí ní ìṣe àbí lọ́rọ̀ owó èmi ò ní da
ilẹ̀ Yorùbá, mi sì ní dá ọmọ Yorùbá. Ní báyìí máa pe màmá wa arábìnrin Abímbọ́lá Marquis. Àwọn ni wọ́n ní general news update fún wa. Màmá ṣe wà níkàlẹ̀. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo lé. Ṣé ẹ ń gbọ́ mi? Àgbọ́yé mà. You look good, ma'am. Thank you. Okay. My name is Bimbola Marquis, and this is the 86th news update of the Yoruba Nation Global Directorate. First of all, you're welcome to the 86th Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. And the news is as follows. Intelligence report reaching the directorate shows that the Boko Haram members released from Kirikiri prisons are now being lodged somewhere in Yoruba land. Report has it that they are in Yoruba land to quell any alleged declaration of Yoruba Nation anytime soon. While the above cannot be ignored, the directorate enjoins Yoruba citizens not to sleep. Security-wise, it is not reasonable for terrorists released from prison custody to be enlisted in Nigerian security force. If Yoruba political leaders do not see anything wrong in the new security architecture being modeled in Nigeria by the Buhari administration, Yoruba citizens should be ready to defend themselves without much ado. These people are the groups that are tormenting, raping, robbing at gunpoint, and they do most of the criminal activities in Yoruba territory. The referendum case instituted by the Northern Elders was again adjourned during the week and it's been adjourned to January 27, 2023. The reason for this was that some ethnic groups have filed applications to be joined to the case. These are the Ogoni people, whose son, Ken Sarowiwa, was killed by the Abacha administration. He was killed for daring to challenge his government on the environmental degradation of the Ogoni community. Others include Ishekiri, the Middle Belt, the Lower Niger people. All these people are now joined to the suit. The directorate during the week also donated funds towards the peaceful Yoruba mega rally. The directorate, in its pursuit of freedom for the Yoruba people, will support any positive and legitimate steps to making the independence of its people a reality. The directorate uses this opportunity to thank its numerous donors, both at home and abroad, for their continued belief in the directorate. Its ideology and its mapped strategy to get independence for Yoruba people in collaboration with other self-determination groups. Thank you for listening, and please enjoy the rest of the meeting. Thank you. Bye-bye. Ẹ ṣeun màmá wa Abímbọ́lá. Àkójọpọ̀ ìròyìn káàkiri orílẹ̀-èdè Yorùbá àti tilẹ̀ Nàìjíríà pàápàá, torí àwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà yẹn ẹ ti fi yé wa pé bàbá ẹ máa ń ṣẹlẹ̀ o. Wọ́n ń ta wá lólobó pé àwa ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí ká má sùn, a ò gbọ́dọ̀ sùn. Nígbà téèyàn fi iná sí orí òrùlé ni o tó ń sùn, kì í ṣe àsìkò yìí ló yẹ kí a máa sùn. Ó yẹ ká jí pẹ̀lú action lọ́wọ́ wa, not just pé ká kàn máa pariwo, but kí ló yẹ kémi ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá?
kí ló yẹ kí ìrẹ́ ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá láti mú ìrìn wa tẹ̀síwájú, láti má dúró sójú kan tóyìnbó ń pè ní stagnant, kákàn dúró sójú kan kákàn máa wòran pé ẹ jẹ́ kán máa ṣe ìṣó àáwò ibi tí wọ́n ó bá dé. Wọ́n ní Yorùbá náà ló sọ ẹ̀yin àgbààgbà ẹ má bínú sí mi, wọ́n ní tó bá ń gbọ́ gbé tó bá bá wọn gbé má gbé sẹ́ǹkùlé ẹ̀ o, ní tó bá yẹ kó o ṣe tó o ṣe ìpadàbọ̀ kinní ọ̀hún kò ní dáa o. Ibikíbi tí a bá ti ń gbọ́ ara wa à ń lu kokoko, wọ́n ní kádì tí lè gbọ́, à ń lu kokoko, ẹ jẹ́ ká jí nínú oorun wa, ẹ má yẹ ká ṣojo, ọmọ Yorùbá kì í ṣojo, ẹ jẹ́ ká jí nínú agbára tí Elédùà fún wa, ẹ jẹ́ ká lò ó pẹ̀lú ẹnu, pẹ̀lú àpò, pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa, ká fi gbé orílẹ̀-èdè Yorùbá lárugẹ, ká fi gbà á, ẹ jẹ́ ká má ṣojo. Ẹ ṣé púpọ̀ màmá wa lẹ́ẹ̀kan sí ń tẹ̀síwájú nǹkan tó dẹ̀ kàn náà tí a máa ṣe òun náà ni pé a ti ṣe ìpolongo. Mrs. Apata, ẹ ní mẹ́sẹ̀jì kan ẹ wò nǹkan tá a máa ṣe before kó tó di pé next program. Okay, there's an adjustment. Okay, ta ló máa ṣe onígbọ̀wọ́ yẹn sà? Orúkọ mi ni ọmọbabìnrin Adéjọkẹ́ Ṣómóyè, olùdásílẹ̀ àjọ tó ń ṣe ìtọ́jú èdè àti àṣà Yorùbá. Mo fẹ́ fi àsìkò yìí rọ gbogbo àwọn ọmọ káàárọ̀ ilẹ̀ òjìrè àti láti bẹ̀ wá pẹ̀lú. Ẹ jẹ́ ká gbìyànjú láti tọ́jú èdè àti àṣà wa, pàápàá jùlọ pẹ̀lú àwọn ògo wẹrẹ wa. Èdè Yorùbá kì í ṣe èdè aráàánú igbó, nítorí pé tẹnitẹni àkísà níta tàn. Ohun gbogbo tá a bá lọ́wọ́ àwọn Gẹ̀ẹ́sì tá a wá ń farawé yìí, tí àwa Yorùbá ó dùn, ó dán, ó dára jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wá, tí àwọn ọmọ wa bá sọ èdè Yorùbá, ẹ má jẹ́ ká bínú, ẹ má jẹ́ ká jà. Ẹlòmíràn tí ọmọ ẹ bá sọ Yorùbá, á fẹ́ lè lọ wú òpó náà wá ń ta kó fi nà án, tó bá ní kí ló dé, á lọ mọ̀ ń sọ vernacular. Ẹ jọ̀ọ́ nítorí Elédùmarè, ẹ jẹ́ ká tọ́jú èdè àti àṣà Yorùbá, nítorí pé òòṣà tá a bá ń sìn tá a mọ ọmọdé bẹ̀, bá a bá dẹni àná tán, ó ṣeé ṣe irú òòṣà bẹ́ẹ̀ yóò parun lójijì. Bí èdè Yorùbá bá wá parẹ́, kí ni ohun tá a fẹ́ sọ fún àwọn tó ń bọ̀ lẹ́yìn wa? Ipa wo la fẹ́ sọ pa àkó wípé àwọn Gẹ̀ẹ́sì wọn kó wa lẹ́rú, àwọn fúnra wa náà àti wa kó ara wa lẹ́rú? Yorùbá dùn, Yorùbá dán, Yorùbá dára, yóò ṣe é ṣe. Ẹ ṣeun fún Adúpẹ́, Mrs. Apata, thank you very much. And that it's our sister will be with us during the course of this program. Abawa sọ̀rọ̀, agba àwọn ìwé Yorùbá nímọ̀ràn, akọni káfíyẹn, how do you say it? Káfíntọ́ra alẹ́nu wò, kálẹ̀ fi ready. Ipe Yorùbá dùn, Yorùbá wuyì. So let us be expectant. She will join us during the course of this program. Thank you. Ẹ ṣeun barrister. Òótọ́ ni arábìnrin yẹn sọ. Wọ́n rán mi létí ìgbà tá a wà ní primary school láyé jẹ́ ẹ̀, àbí secondary school pàápàá, wọ́n ní she's speaking vernacular. Láì mọ̀ pé à ń ṣera wa ni láti fọwọ́ rẹ́ èdè wa sí ẹ̀yìn, tá a gba ti èdè àjèjì wọlé sí ilẹ̀ wa tó wá di wàhálà sí wa ní ọrùn nígbà tó yá. Thank you for that clip. A ò gbọ́dọ̀ gbàgbé ibi tí a ti wá àti ẹni tí à ń ṣe. Mo máa pe bàbá wa Apostle Raphael Adébáyọ̀, àwọn náà ni ọpọ́n sún kàn. Bàbá sì ti mọ iṣẹ́ tí wọ́n yàn wọ́n láti ṣe ní wákàtí yìí. Ẹ kú àsán, ẹ kú àárọ̀, ẹ kú àsìkò yìí ní gbogbo ibi táwa ń káàkiri àgbáyé. Olúwa máa dúró tì wá o, a máa pẹ̀lú wa o, kò ní ṣòro ṣe fún wa o. Gẹ́gẹ́ bá ṣe gbọ́ nínú ìròyìn tí Mrs. Marcus tó ń kà fún wa, Directorate a náwó sí àwọn tí wọ́n ń ṣe tó fẹ́ ṣe rally
ní orílẹ̀-èdè Yorùbá ní Nàìjíríà, àwa Yorùbá tó wà ńbẹ̀ láti ṣe rally láti fi hàn wáyé pé àwọn ò fọ́ sí bí wọ́n ṣe ń ṣe ìjọba báyìí o, àwọn ò fọ́ sí their new constitution and they fọ́ sí ìdìbò tán fẹ́ ṣe lájẹ́ pé a tún ìlú náà tò, pé kí àwa Yorùbá ká dúró fún ara wa. So àfi owó díẹ̀ ránṣẹ́ sí wọn. Inú àwọn tó dẹ̀ wà ńbẹ̀ ni wọ́n dùn gidi gan, wọ́n dúpẹ́ lọ́wọ́ directorate. Then ní àsìkò yẹn náà ńkọ́, a ní àwọn tí wọ́n dẹ̀ mú náwó sí wa náà láti fún wa lówó, pé owó tí a fún wọn gangan níjọ́ yẹn náà àti ọ̀kẹ́jì ẹ̀ owó yẹn ti padà wọlé. So a dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n náwó sí wa, Ọlọ́run máa dúró ti gbogbo wọn pátápátá. Lásìkò yìí a fẹ́ pé gbogbo wa pé ó ti débi tí ológun ti máa ń sábà yìí o. Kò sí nǹkan tá a lè ṣe láìsí owó. Wọ́n ní ibi tí ó bá ṣe owó, wọ́n ní kí kò sọ̀rọ̀ ńbẹ̀. And tí director tá a fẹ́ lẹ́nu ní nǹkan tó ń lẹ́nu ní orílẹ̀-èdè Yorùbá, a gbọ́dọ̀ mi sọ pé a lówó lọ́wọ́ láti lè determine or lè counsel and advise and direct whatever area that is going on. So a nílò owó gidi gan. A ti gbọ́ pé mo gbọ́rọ̀ láàárọ̀ pé àwọn Fúlàní gan sìn wọ́n ti ń wọnú ilé àwọn èèyàn lọ bá àwọn èèyàn láti máa pa àwọn èèyàn. Wọ́n lọ ilé arákùnrin kan, wọ́n ní kó jáde wá àti àwọn ìdílé rẹ̀, ó yarí fún wọn pé no, why do you have to arrest me? Bó tí wọ́n á gé nǹkan, wọ́n pa arákùnrin yẹn, wọ́n dẹ̀ gbéyàwó rẹ̀ lọ. Òkú rẹ̀ wà ńlẹ̀ ńsìn, wọ́n dẹ̀ ti rí ibi tí wọ́n gbéyàwó rẹ̀ lọ. So wọ́n ti ń wọlé ńsìn. So kí ni ká ṣe sí ni pé a gbọ́dọ̀ mi sọ pé ká wà active bá ṣe ń ṣe àwọn ìkéde káàkiri. A gbọ́dọ̀ mi pọ̀ ká fi owó síbẹ̀ ká lè ṣe káàkiri. Àwọn tó fẹ́ ṣe rally náà ká ràn wọ́n lọ́wọ́. Àwọn àtàwọn abídọ̀ ńkọ́ ká mi sọ pé a ṣe nǹkan tó yẹ ká ṣe lájẹ́ kí àwọn èèyàn kí ààbò lè wà ní orílẹ̀-èdè Yorùbá. Oṣù méjì yìí wà very very important, November and December. Ẹ jọ̀ọ́ a fẹ́ bí ọgbọ́n pátá, ẹ jẹ́ ká tọ́ bá pọ̀, ká fi owó tí ó tówó sílẹ̀ kí a lè lọ sí ìlọsíwájú. Ẹ jọ̀ọ́ òfin Ọlọ́run bẹ̀ wá ni. Àwọn tó wà ní Amẹ́ríkà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sọ fún àwọn èèyàn tá a mọ̀ l'Amẹ́ríkà kiri pé directorate we are not a political party. We are not in the side of anyone. All the fund collected is managed for entire Yoruba Nation. And they can come and check our account and our accounting system. Because any amount of money that we give is towards the charity of Yoruba Nation. And in America, it is tax deductible. So it is that a lè gbà padà nínú tax wa. Ìyẹn ní America. Èmi ò ń bá wọn ará London ṣe tiwọn. But ní America, all the 50 states, you can say you give money to Global Directorate, and as a result, you want to be tax deducted. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe báyìí kí oṣù méjì tó kù inú ọdún yìí, October, November and December, let's make sure we get as much money as possible in to the purse of Directorate. A nílò rẹ̀, ẹ jọ̀ọ́. And àwọn tí wọ́n ti ń give owó tí ẹ bá ní record tí ẹ ń give lọ́wọ́, we have record of all your givings with our accountant, which I know they will start to send an email out before the end of the year to everybody that give. And so fẹ́ bẹ̀ wá pé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa fi owó sílẹ̀. Ẹ tẹ́ fi owó sílẹ̀, owó tẹ́ fi lẹ̀, Ọlọ́run á bùkún yín o, Ọlọ́run á pẹ̀lú yín o. Ṣùgbọ́n tí a bá ti dé a máa pẹ̀lú wa. Ẹ ṣé gan. Àwọn ọmọ wa tí wọ́n lè kéré tí wọ́n kí wọ́n sí meeting wa tí wọ́n ń ṣiṣẹ́ wọ́n ní good job lọ́wọ́.
let's let them know they can give to us, and when they give to us, we'll give receipt to all they are giving. During the week, arákùnrin kan ọ̀kan náà ọ̀rẹ́ wa ni wà ní the northern part of America. Ó kàn gbọ́ ni ó dẹ̀ mú ó fi $1,000 ránṣẹ́ sí wa. We are so glad for what he did. So, and I know that if all of us can be contacting all our Yoruba friends, all our people that we know, tá à ń sọ fún wọn, tá à ń ṣe níbí, wọ́n ní ṣe wọ́n fún wa lówó ni. Ṣùgbọ́n tá a bá sọ fún wọn kọ́, wọ́n ní mọ̀. Many people are giving up already. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí a kú ẹnu. Ẹ jẹ́ ká sọ fún wọn. Let's send them text message. Let's send them WhatsApp message. And send them email, whatever method of contacting them, let's contact them. Kò ní sú wa ṣe, ilẹ̀ Yorùbá náà ńkọ́, á di ṣe fún wa. Àwọn tó ń rò pé ogun máa ṣẹlẹ̀, káwọn apara ẹ̀rù á bà wọ́n, kò ní sógun ní orúkọ Ọlọ́run Olódùmarè. Á dẹ̀ máa gba ilẹ̀ wa náà ni. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín. Thank you. Ẹ ṣeun, bàbá wa. Àràǹbádá owó jẹ́ owó àpèkánukò ọ̀rọ̀ owó iṣẹ́ ajẹ́lẹ̀ ọ̀rọ̀ owó kan pa iṣẹ́ ajẹ́lẹ̀ àjùmọ̀rè máa ń lé. Ẹ ṣé gan, mo fi pé ó ṣe pàtàkì ká ṣíra wa ní ọgbẹ́ ìpàkọ́ nípa ọ̀rọ̀ owó. Wọ́n ní onítòhún ọba sí nílé kẹ́nikẹ́ni má ṣe dábàá. Bàbá wa yìí nàná kọrin fún wa wípé owó ní gbogbo ẹ̀ṣẹ̀. You go wrong when you don't have money. Wọ́n ní olówó sọ̀rọ̀ mẹ̀kúnnù ń dábàá. Ó ló fẹ́ falẹ̀ yá. Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ ṣẹ̀yọ síbẹ̀ ni? Owó lágbára. Bàbá wa Raphael tán ṣe sọ̀rọ̀ tán. Wọ́n ní owó kékeré, owó ráńpẹ́. But mo fẹ́ fi dá wa lójú wípé nǹkan tó ń pè ní ráńpẹ́ yẹn gọbọi ni. Owó gọbọi. But kékeré náà ṣe ni o. Torí when we look at our strength in Yoruba land, àwọn tí ò tí ì dá sọ̀rọ̀ yìí wọ́n sì máa dá sí. Pẹ̀lú ògo tó ń jẹ́ ti Elédùmarè láàrin ọ̀sẹ̀, gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe kọ́ wa, wọ́n lè gbà wá níyànjú wípé kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Within 48 hours, tá a nawọ́ síwájú, gẹ́gẹ́ bí ẹ ṣe kọ́ wa pé ẹni tó bá nawọ́ síwájú, ẹni tó bá tami síwájú àtẹlẹ̀ tútù. Covertly, whatever, ṣe mọ̀ pé wọ́n ní ọ̀rọ̀ yìí bí ìlú gangan níbi tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmí. Àwọn ọmọ Yorùbá wọ́n nawọ́ sí directorate. Nǹkan tó ju nǹkan tá a fi síta lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ pé àbùdí ni tolókun. Àrígbà. Bá ṣe ń ṣe nìyẹn, a dẹ̀ gbàdúrà gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ pé òkè lọ́wọ́ afúnni ń gbé. Ọwọ́ àwọn tó fún wa kò ní kan ìsàlẹ̀ àpò. Owó náà wọn ò ní fi wo àrùn. Owó a máa bá wọn ṣọ̀tá o. I'm sorry, a máa bá wọn ṣọ̀rẹ́, kò ní bá wọn ṣọ̀tá o. We thank God for all those who made it possible. Ẹ jọ̀ọ́, bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe dúró nísìnyí, wọ́n ní ó ń bọ̀ àwọn náà dẹ̀dẹ̀ ara àwọn tiwa òun náà láti ń ṣe yẹn. And mọ bí nǹkan tó máa ṣẹlẹ̀ next. We live in a very unpredictable time, and anything ó lè yí fẹ́rẹ́. Tábàlà ń múra sílẹ̀, a fẹ́ gba Yoruba Nation, a fẹ́ ṣe ilé, a fẹ́ ṣe nǹkan kan. Oríṣiríṣi nǹkan la ní ìdò. Ẹ ti gbọ́ nù ròyìn bọ́n ṣe ń kọ àwọn èèyàn wọn wọlé. Ní ogun abẹ́lé tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, mo ní àwọn àbúrò ọmọ mi, mo lè pè wọ́n torí mo mọ̀ pé àwọn bàbá pẹ̀lú ìyá mi náà ṣì wà bí.
àwọn tó bí lẹ́yìn ogun yẹn mọ́ ni àbábòrò náà máa jẹ́ fún irú àwa tá a rí. We know what it is. Kó jẹ́ pé Beethoven, all the classical songs, la máa gbọ́, siren, àmọ́ nǹkan tó jẹ́ kán gbéyàn ní àárín ìgboro Ìbàdàn kan ló ti lọ sí Abẹ́òkúta. Ó lọ fún training camp ní all the way to the war front. Ogun yẹn nígbà tó máa fi parí, ebi ló parí ẹ̀. Tí ogun bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, ṣé oúnjẹ ti wà? Ṣé oúnjẹ ti wà? Àwọn ọmọ wa ń ṣèkéde, wọ́n lọ òkè Ògùn, wọ́n farapa, chicken change. Lóde wípé wọ́n lọ síbi wọ́n lọ sọ́hùn. Wọn ò rówó tó máa fi tọ́jú ara wọn. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? So iṣẹ́ pọ̀ tá a máa ṣe, and àdẹ̀tẹ̀ tí crash ẹ̀ rárá ni. But a lè fi dá yín lójú wípé ní orí ìkànnì tá a wà yìí, nínú àpapọ̀ the Coalition of Yoruba Interest Groups ta ní àkọlé tó jẹ́ ọ̀pọ̀ gìrì ẹsẹ̀ ní ìyẹ̀nà tó translate sí directorate tó ń jẹ́ ìfarasìn, as some people would like it, selflessness. We pride ourselves in being accountable to you. Every penny donated is public funds, be it from Canada, US, Nigeria, United Kingdom. We will be accountable to you. Our words has continuously been our bond. We will be transparent and we will disburse your funds prudently. We are well balanced, there are checks and balances in place. Ghana must go or Nigeria must go. We don't do that, and we will never do that. Because Taban calling pé ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ kì í ṣorin lásán. Àwọn bàbá wa tán fún wa ní orin yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé ìran kí n bá náà ti ṣe pé kì í yára rà. Ọmọ tí ẹkùn bá bí, ẹkùn ló máa jọ. They knew what they've done and what their offspring should do. They built the tallest building in Africa. They were daring. The first television station, radio station, television station, Premier University. Wọ́n ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ọjọ́ iwájú ògo àwọn ọmọ wọn. Can we look back today and say we are proud of it? And everything tí ìdílé ìran Yorùbá tá ti ṣe, wọ́n gbà lọ́wọ́ wa ni o. But a ní àsìkò tó jẹ́ wípé nísìnyí we are about to dig the well of favor in Yoruba land. We want to exercise our right to sovereignty once again. We're sorry, onínú ẹ̀sìn ti Kristẹni. Wọ́n ní Jacob dug so many wells, and people will come and they'll take it from him. He never stopped until he dug the well of favor. Yoruba Nation is about to dig the well of favor. Ó máa wà pẹ̀lú wa. Ẹ má jẹ́ kó rẹ̀ wá, kò ní rẹ̀ wá, kò ní sún wa torí kàkà kó rẹ̀ wá, á mú rẹ̀ ròdò, á fi lọ́wọ́ owó ẹlọ́fẹ́, á fi gbéra. So we're pleading with you to donate your money. A little drop here and there makes the mighty ocean. It takes an acorn seed to become an oak tree. Ẹ jọ̀ọ́, we need money. Láìsí owó àbálásán ni o. Wọ́n ní àlátájábálá inú ajá ló ń gbé. Ẹ má jẹ́ kí ti ìran Yorùbá kó rí bẹ́ẹ̀. We are dealing with people who are not only, they are not happy with the resources that we have on our land. Gbogbo tó wà ní gbogbo Yorùbá land, gbogbo Nàìjíríà náà ń lò. Wọ́n dẹ̀ tún yáwó sí. Àpárá ogun ni wọ́n, àwa ń lò lọ́rọ̀, àwọn ṣe níṣe. Àpárá ogun ni wọ́n. We're looking for just nation, Yoruba Nation. Tó jẹ́ pé àti first diaspora, second diaspora, wọ́n lè ní ilé tàwọn lélẹ̀. But they are thinking of empire. Ṣẹ́rí pé yàtọ̀, ó yàtọ̀. Àgbájọwọ́ wọn, wọ́n dẹ̀ fi ń sọ̀yà o. Àwa dẹ̀ la lòwe tí wọ́n ń lò yìí. Bàbá wa ní Yorùbá ronú, àsìkò ronú ti kọjá, àsìkò ṣíṣe la wà yìí.
báwo dé lẹ ṣe máa ṣe Ọlọ́run jogún ọpọlọ fún wa a ní ìmọ̀ a ní òye tá a lè fi ṣe nǹkan gẹ́gẹ́ bí orin àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ but a ní ìdówó torí a lè dábàá tí ò bá sówó òun ló jẹ́ kí n kọ́kọ́ pé orin ẹ̀ka kọ̀ àràǹbádá owó ò jẹ́. We can't do nothing with that money. We're empty. We're naked without money. And that's not what we need to be. And níbi tá ti bára wa ṣe dé nísìnyí lásìkò yìí àti mọ̀ra wa pé ẹgbẹ́ tó ṣe é fọkàn sí òun lélẹ̀ ẹgbẹ́ tí ò ní fowó yín jó gẹ̀lẹ̀gẹ̀lẹ̀ òun ni Yoruba Nation Global Directory ìkànnì Yoruba Nation Global Directory òfin they would adapt to different laws ní ìlúkìlú tá a bá wà but we are one Ọlọ́run jẹ́ kí ó sí èdè àìyedè tó bá dẹ̀ wà we have mechanism in place. Any organization that will not consider even mediation or reconciliation grievance procedures within the system, scandal, but adúpẹ́ fún oore ọ̀fẹ́ nínú ẹgbẹ́ yìí. So we plead with you to please, ẹ jọ̀ọ́, what motivates you to come here? Ẹ jẹ́ ká fi owó onírú, owó oníyọ̀, ká kó jọ sójú kan náà. Èyí ló jẹ́ pé a tọ̀ sójú kan náà. Oru tá bá ń sọ Odùduwà á gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ ó tún wà nínú ìwà wa orí tí ò gbé ni kì í rí jàǹkànjàǹkàn náà sọ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká sowọ́pọ̀ kó lè dáa mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú nǹkan tá a ti ṣe sófà ojú òní tiwa o àṣejù báyìí tí alákànṣepọ̀ bó ṣe máa rí fún wa nìyẹn ní ọjọ́ kan gẹ́gẹ́ bí àwọn Júù bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ti Yorùbá náà ṣe máa rí. 1948, the system is giving a feedback. Thank you. Israel became a nation in 1948, and all those people who, according to the book of Psalm, wrote by the rivers of Babylon, there we sat down. The day we remember Zion, those who keep us in captivity demanded that we should sing a song. How can we begin to sing a song in a strange land? Most of us speaking today, we are in a strange land. We don't care whether you have Canadian, Irish, British passport, Nigerian passport, all put together. Ibi tí orísun wa wà, ibẹ̀ gangan ni ilé wa. Ibẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ parun, a gbọ́dọ̀ jẹ́ ọmọ àlè tó ń fọwọ́ sí júwe ilé bàbá ẹ̀. So our joy will be one day we wake up, our kọrin yẹn á jẹ́ orin tuntun. Àsíá Yoruba Nation kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ but without money ẹ jọ̀ọ́ ẹ lọ sí website wa it's easy just look at the PayPal and donate generously àbùdí ni tolókun ojú òní ti wà o thank you very much and ẹ ṣé gan tẹ́ wá síbi rẹ̀ thank you. Over to you, Mr. Potter. Yeah, thank you. Thank you. So, adúpẹ́ mi ní ṣàdúpẹ́ lọ́wọ́ gbogbo wa torí mo rí pé àwa participants àti pọ̀ sí. Thank you so much. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn màmá bàbá tí wọ́n ti fi owó ṣọwọ́ sí àpò Yorùbá. Ẹ jọ̀ọ́, ta ni system ẹ̀ ń pariwo ń bẹ̀ yẹn? So mi ò ní máa dárúkọ nítorí. Mr. Apata, mute ara yín, mo ti mute ẹni yẹn. And thanks to Mrs. Oyelola, Mama Oyelola, thank you very much. Arọ́wọ́ yín o. Okay. God bless you, man. That was what I was going to do. Thank you for helping me out. Thank you. So, Kotoku, I think Barrister, you are back on. Ẹ̀yin ni ó yẹ kí ṣe àfihàn, I think, àlejò wa for today. I think that's where we are. Okay, thank you very much. Ẹ ṣé gan. Àwọn àlejò wa fèní, àwọn èèyàn fẹ́ pé ojú ni wọ́n ṣe àìmọ̀ fólókò. We have
my dear brother, Olayomi Koiki, and kò ní ìdí introduction púpọ̀. Ó kàn máa bá yín sọ̀rọ̀, á fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀, á lè là wá lọ́yẹ̀. Koiki, would you be kind enough to please turn on your video? I'd like to spotlight you. Thank you. Koiki. Koiki, I know you can hear me. Can you just let me know you're in there? I saw you just a few minutes ago. Councillor Lambert, contrary to the announcement, is in the house. Thank you, Councillor Lambert. I think Councillor Lambert has joined the meeting. And then we have our dear brother. Sorry, I'm just going to put everybody right there on the screen. We have Dr. Aliyu also. Gẹ́gẹ́ bí àkọlé ìpàdé tèmi. Gẹ́gẹ́ bí àkọlé ìpàdé tèmi. A máa sọ̀rọ̀ nípa mega rally. And tá bá sọ̀rọ̀ nípa mega rally. Sorry, Koiki is here now. Tá bá sọ̀rọ̀ nípa mega rally, then we're going to talk about ọmọ méjì ni wọ́n, àwọn méjèèjì, àti mega rally, àti resources, ẹ̀bùn tí Ọlọ́run fún wa. Ṣé mo pé máa ní ẹnìkan kì í jà wá dé, àgbájọwọ́ la fi ń sọ̀yà. They go hand in hand. Kọ́kùnrin rédíò, kóbìnrin pa, kárò ṣọmọ́dì, kárò dì máa ṣọ, kídì má ti gbófo. So what we are going to be doing here is to inform you, to empower you. You are the boss, the Yoruba nation, the Yoruba citizens. The greatest office anyone could occupy is the office of a citizen. So anybody that is your mouthpiece is your servant. It's a privilege to serve. So we have them all on there for one year. So any question after the panel, I've actually interacted with them. You will be free to ask the question. Baba Aliyu, please, if you are in the house, and I know you are, please can you raise up your hand so let us be able to what you call a spotlight you. Baba Aliyu, share one by you, sir. Okay, what's your ringing? Baba Aliyu, one by okay. I need a video one for security reason. I'm sure every one of you understand. Over to you, Mrs. Apata. Thank you very much. Oh, okay. All right. Thank you, Barrister. Let me check the next agenda. I think we are moving on to, sorry about that. Okay. Mo rò pé abala tó kàn, òun náà ni engaging the panelists. Hello, Mama wa Abiola Otushile. I hope I'm right. Ẹ jọ̀ọ́, ẹnìkan ń pariwo níbẹ̀ yẹn. Please, let's help ourselves here. Mute ara yín if you are not focused or asked to speak. Thank you very much. Okay. Mama wa Otushile, ṣe wà níjókòó, Mama. Engaging the panelists lókàn, a fẹ́ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò wa tòní. Wọ́n ti fi wọ́n ṣe, tán fi hàn wá yẹn. Mama, are you here? Ẹ jọ̀ọ́ bá mi wá wọn. Is she here? Mo ti fẹ́ dé látàárọ̀. Barrister, can you mute everybody then? Àwọn tí wọ́n bá ti pè kán wá kán mute ara wọn. Àbí? Or mute. There's some feedback there that we don't need. Please, can you help me see if Mama is here? Mrs. Arabin Otushile. Right, so can you help me check on her, please?
Barrister Ogedengbe, àbí any video clip kékeré kan to put in to wà relevant sásìkò that we can watch while we are waiting. Hopefully Mama is coming, or she don't buy 1B. I know she would have signified 1B. So I don't know what is Akwata, Emma Adejoke Waide. She came in briefly, but she would come back during the course of this meeting. Ejeki, our brothers who are coming. Okay. Okay. Ṣé kí n pe bàbá wa Koiki ni, because Mama Otushile kan handles. Mama Otushile Osimbi, so I think you now have the privilege of doing the needful. Okay. Thank you. Okay. Ṣé máa fi àwọn kankan ṣọwọ́ sí mi ni? Báwo ṣe dùn mọ́ṣọ́? Tùrọ̀ ọjọ́ má bínú. Ó yẹ já lọ. Okay. Ṣé kí n fún arákùnrin wa láyè kan máa bá a sọ̀rọ̀ lọ why we. No, hold on. Hold on. Okay. Mama Fuinsi, sorry. Okay. Please check your phone, Miss Abata. Yeah, I came in just now. So okay. Go. Àwọn èèyàn ti ń gbé bẹ̀. Àwọn èèyàn ti ń gbé bẹ̀. Barrister Odumosu. Yeah. Ẹ bá wa yanjú àwọn ariwo tó ń wá yẹn. Okay. Okay. All right. Mo kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé yìí ní àti ẹ̀ẹ̀kan. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o nípa ọ̀rọ̀ Yoruba Nation. Nípa nation wa. Mo dúpẹ́ fún gbogbo àwọn àlejò wa tí wọ́n ti fi ṣe àfihàn wọn. Tí kan ní wọ́n jẹ́ bàbá wa, arákùnrin Koiki tí gbogbo wa mọ̀. Lóòótọ́ a lè má ti rí wọn lójúkorojú, ṣùgbọ́n a mọ̀ wọ́n náà ni bí ẹni mọ owó. So títorí náà, bàbá Koiki, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ìpàdé yìí. Mo ní àwọn nǹkan kan láti béèrè lọ́wọ́ yín tí ẹ máa fi ṣe àlàyé fún ìjókòó yìí kí àwọn nǹkan kan kí ó lè yé wa. So ó ṣeéṣe o Yorùbá àti òyìnbó máa fi ṣe abala yìí. Ẹ jọ̀ọ́, mo tọrọ àforíjì síwájú torí pé a sọ pé ká gbé ẹwà èdè Yorùbá ní lárugẹ. So bàbá Koiki, ìbéèrè mi àkọ́kọ́ náà ni, oh my goodness, what is the dictionary meaning of mega rally? And question here. Did the planned Yoruba Nation mega rally meet the definition? Kíni ó dà pé wọ́n ní kí n tún sọ ní Yorùbá. Wọ́n ní kí ni ìtumọ̀ ìwọ́de ìta gbangba gẹ́gẹ́ bí a ṣe rí nínú ìwé ìtumọ̀ ọ̀rọ̀, which is dictionary. Ǹjẹ́ a lè sọ wípé ìtumọ̀ ìwọ́de yìí bá èyí tí àwọn Yorùbá fẹ́ ṣe mu? So that's two questions, together. Over to you. Ẹ ṣé gan ni, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi kí gbogbo ìyá mi àti bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n wa, mo pẹ́ ń gbọ́ mi dáadáa. Oru afẹ́ pọ̀tà. Bẹ́ẹ̀ni, loud and clear. Tí a wà lórí ìkànnì tí bá calculate about 80 of us ni a wà lórí ìkànnì. Mo á dùn mọ́ mi nínú pé tìyẹn ní èdè Yorùbá, àmọ́ lára jàǹbá tí ọgọ́rin ni ṣe fún wa nìyẹn. So
mo wá fún tọ̀wọ̀tọ̀wọ̀ mo ti kí gbogbo wa pé a kú kalẹ̀ màá wá lọ bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Elédùmarè tí ó ń fi ọ̀dọ̀ yín fi bá wa sọ̀rọ̀ láti eléyìí ní nọ́mbà 86 táwọn mi ti ẹ má bínú pé ó dà ń pè the last. ogun gedegbe ló ń jà o she talk anyhow ogun ni o. Okay, ẹni kò wà wẹ́ pé òun wà on anyway one of the problems. Koiki, unmute yourself, please. Yoruba Nation Global Directorate láti olórí ẹgbẹ́ náà àti gbogbo ẹ̀yin tí Ọlọ́run ní pé ká máa bá wa darí ẹ̀ tí àwa tí a jẹ́ ọmọ kéékèèké báyìí tí à ń wò wá níwájú. Mo kí Princess Adéọlá Ọlámijùlọ, the Directorate Director. Torí pé mo máa ń darapọ̀ mọ́ ní meeting so many times but for some times I've been very busy. Ohun tí mo máa kọ́kọ́ sọ ni pé tàbá nínú ọdún fún àwọn ìgbésẹ̀ tẹ́yìn ti gbé a máa parọ́ fúnra wa torí pé a gbọ́dọ̀ dúpẹ́ pé the voice kò wà lójú kan because ohun tí government fi ṣe tẹ́lẹ̀ náà ni pé kí gbogbo ẹ̀ wà lójú kan kó lè dáwọ́lẹ̀. And the effort and push out has been very great. Àlẹ́dúpẹ́. Ìtẹ̀bímí òun ni kí ni mega rally àti pé báwo la ṣe lè link ẹ̀ pẹ̀lú ìwọ́de àbá sọ pé ìwọ́de kí ló ń pè bẹ́ẹ̀ àti pé ṣáwa la máa kọ́kọ́ ṣerú ìwọ́de tí a ti ń polongo ẹ̀ yàtọ̀ sí tí a ti ń ṣe tí a ti fi ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Màá mú wa lọ sẹ́yìn díẹ̀ torí pé ìwọ́de òun ni ẹ̀tọ́ aráàlú láti fi béèrè oríṣiríṣi nǹkan ni wọ́n ń béèrè. Àmọ́ èyí táwa ń béèrè mo rò pé ó ti pọ̀ jù. Òun ni pé a fẹ́ jẹ́ kí àgbáyé kó mọ̀ dájú pé ilẹ̀ Yorùbá tí a fẹ́ wò níwájú láti jà nínú geographical location tí à ń pè ní Nàìjíríà òun ni mo fi sí ibi ìbàdàn níbi tí Brown yìí wà. A fi jáde kí wọ́n bá rí wa. Kò ń ṣe pé àìtí ìjáde tẹ́lẹ̀ àmọ́ eléyìí tá a fẹ́ ṣe nísìn a fẹ́ kó tàn mọ́lẹ̀ dáadáa ju bó ti yẹ lọ. Àmọ́ tá a bá lọ wo èmi máa ń láìpẹ torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń tẹ̀lé Yoruba Nation ẹlòmíì tẹ̀ rò pé bóyá a kò sọ pé àná a fẹ́ Yoruba Nation. Dọ́kúmẹ́ǹtì tí wà níwájú mi 1960 ní resolution yẹn 1514 under the United Nations. Mo tẹ̀ rò pé bí aláàárín wa a máa náwọn tí wọ́n ti bí nígbà yẹn tí ìṣẹ̀ntọ́ bá bí ní 1950 something or 50s. So ó ti fi hàn pé nírú àwọn ọjọ́ báyìí àwa máa dìde láti béèrè ẹ̀tọ́ wa. Àmọ́ process tá a fẹ́ fi béèrè ẹ̀tọ́ wa òun náà la ti ń lò yìí. Ká engage ká sọ èyí tó jẹ́ ẹ̀tọ́ fáwọn tí wọ́n mọ̀ torí gbogbo táwa náà ṣe ń sọ yìí àmọ́ tẹ́lẹ̀ àtàwọn afẹ́parọ́ ní history wọ́n mọ̀ yọ kúrò. Torí tó bá yẹ pa ti mọ gbogbo àwọn tó bá yẹ pé mo ti mọ dọ́kúmẹ́ǹtì báyìí nígbà tí mo ṣe gọ́ọ̀mẹ̀ntì ní ìgbà tẹ́mi wà ní art class l'Abẹ́òkúta grammar school bóyá nǹkan bá ti dájú báyìí lọ but kò tí late. So ẹ̀tọ́ wa tá a wá ń béèrè yẹn nísìn ó ń ṣe pé a fẹ́ fi dá wàhálà sílẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ nígbà tá a ti náà fẹ́ jáde ìwọ́de Sunday oríṣiríṣi nǹkan àti gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ fi ń béèrè pé ìjátẹ̀ lẹ́tọ̀ọ́ láti kọ́kọ́ jáde. Mo fẹ́ mú wa padà sí òfin tó ṣe sí the outcome of court case Jùmọ̀kẹ́ Oyèlékè tí ó kú ní last year kọ́nà bá tẹ̀sáfẹ́fẹ́ rẹ̀
kó foríjì kí ó dẹ̀ bá dúró ti àwọn òbí ẹ̀. Tí a bá padà sí tí verdict tó jáde tó wà lórí Leadership newspaper tí màá share link ẹ̀ sínú comment section later ní on the almost 4 days ago precisely. Mo ní láti ka gbogbo ẹ̀, but ó ní kankan tí mo fẹ́ lò níbẹ̀ torí pé even as much as I disagree pẹ̀lú the fake 1999 constitution tí àwọn Abdulsalam kọ, the magistrate tó dájọ́ yìí ó sọ àwọn nǹkan kan tí a gbọ́dọ̀ múlò fáwọn tí wọ́n ní ṣe rally tá a fẹ́ ṣe, kí ni meaning ẹ̀, kí ló ṣe, kò ṣe, àwọn máa ń pààyàn ni. The magistrate said, and I quote, after tó ti indict àwọn ọlọ́pàá, báwọn ọlọ́pàá. Sorry, Koiki, má bínú. Ṣé are you sharing anything on the screen? No. Ẹnìkan jẹ́ Riwan, can you remove whatever it is that you put on the screen, please? Because wọ́n mọ̀ pé unless tó wáyé kú Fúlàní ni ẹ́, but tó bá jọ ọmọ Yorùbá ni ẹ́, I'm sure pé wájú ọmọlúwàbí ò ní fẹ́ disrupt ibi táwọn bàbá pẹ̀lú àwọn màmá wà àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Please remove this thing. Thank you. Okay. Should we continue? Yeah, please do. Thanks. Okay. So, Corona indicted the police in Jumoke Oyeleke's death. Madefeka, take notes. She's 25 years old. That was killed during the Yoruba Nation rally that was held in July 3rd, 2021, near Jota. She was that nothing to do with the rally or the protest? The coroner, the magistrate, Mukaila Fadeyi, who conducted the inquest, concluded in his findings that the police shot the disease and caused her ultimate death. So if you want to jáde táwa jáde àbírú ìta ń palẹ̀ mọ́ nísìn la fẹ́ fi dá wàhálà lẹ̀ sílùú. Ó dẹ̀ sọ nínú judgment yẹn bá mu lọ sọ́wọ́ ìsàlẹ̀ nídìí gbogbo tí wọ́n kà sí okay, but tí bá padà wá sísàlẹ̀. And he says, and I quote, he concluded that access to Freedom Park should never be blocked or condoned off in future, and that no police officer detailed to protest rally ground should be issued live bullets. Then he also went on to say that the coroner also recommended that Lagos State government should encourage the federal government to ensure proper training, retraining, reorientation of police officers on the right to hold protest in a democratic setting. On the right, ẹ̀tọ́ láti sọ pé a fẹ́ protest. Sí nínú ìjọba military, inú ìjọba democracy láwà. Ẹ mọ̀ pé inú ìlú tí a ń sọ pé a fẹ́ kúrò nínú ẹ̀ nìyẹn ti jáde. Tí bá wá padà sínú resolution tí ó wà níwájú mi, which is, and it can be checked out on the Google, General Assembly Resolution 1514. And it says, and I quote, declaration on the granting of independence to colonial countries and people, because under àwọn ìlú tí wọ́n colonize làwa wà, ìyẹn Nigeria. So into fi mú wọn tó adopt the late in 1960, wọ́n mọ̀ pẹ̀lú àwọn ìgbésẹ̀ báyìí máa wáyé. Àmọ́ kí ló protect wa fún rally àti pé kí ni ẹ̀tọ́ wa àti kí ni rally? Number 2 àti number 4 ni máa kà nínú ẹ̀. Number 2, ó sọ pé all peoples have the right to self-determination. By the virtue of that right, they are freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. Èyí tó ṣe pàtàkì sáwa nítorí pé àwọn tó ń bẹ̀rù pé ẹ fẹ́ tí àwọn èèyàn síta ẹ mọ̀ọ́mọ̀ torí pé a ti rí tó ṣẹlẹ̀ rí ní Lẹ́kì Tóògè àdẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ní ìjẹta nísìn tí wọ́n ṣe 2 years memorial tó tún yìn wọ́n ní tear gas. And number 4 says all armed action
by the federal government or the military or the security or repressive measures of all kinds directed against dependent people, shall cease in order to enable them to exercise peacefully and freely their right to complete independence, and the integrity of their national territory shall be respected. Ilẹ̀ Haúsá kọ́ láti fẹ́ kó rálì lọ bá wọn ká wá wọnú mọ́tò àwa gbé ó yálà Àbújá orí ọ̀dọ̀ wa ni. Then kí tó padà sọ́dọ̀ yín, the last one is tí bá lọ wo in tó ṣẹlẹ̀ ní 19. Bàbá mi Kóìkì, ẹ jọ̀ọ́, mo fi owó àti ọmọdé yín lẹ́nu. Ọ̀rọ̀ sì pọ̀ tí ẹ máa ṣe àlàyé fún wa. So mo tún máa béèrè nǹkan mi lọ́wọ́ yín. So wá ṣe kí nǹkan tí mo máa tún béèrè yẹn kó wọnú àlàyé tẹ́ tún máa ṣe fún wa yẹn. Nítorí pé a ò rí ọjọ́ músolókùn. So excuse me, máa fẹ́ ká ṣe ní ṣókíṣókí àwọn nǹkan tó jẹ́ kókó ká mú síta. Nítorí ìbéèrè ṣe díẹ̀ tí mo máa béèrè àwọn nǹkan tí ò yé wa tí ẹ̀yin àti àwọn tí a pè gẹ́gẹ́ bí àlejò lónìí tí wọ́n máa fi ṣe àlàyé fún wa. So a fẹ́ jẹ́ kó jẹ́ ṣókí lọ́bẹ̀ oge ṣùgbọ́n kó jẹ́ kókó nítorí àyè sì máa fáwọn èèyàn náà láti tún béèrè àwọn ìbéèrè míì àtọ̀ sí àwọn tí èmi ní níbí báyìí tó ti fi ṣọwọ́ fún sí mi. Bàbá wa Aliyu, bàbá ṣé ẹ ṣì wà níkàlẹ̀? Mo fẹ́ kí ọ̀rá ìsà ẹ̀lẹ́sà ikú jókòó. Bẹ́ẹ̀ ni mà ó. Yes sir. Kásán ìkàlẹ̀ o. Yes sir. Wọ́n tó sí o. Ẹ ṣeun. Yes sir. Nǹkan tí mo béèrè lọ́wọ́ bàbá mi Kóìkì yìí, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ fi àfikún ráńpẹ́ sí tí àwọn ti ṣe àlàyé. Ó dá lórí ọ̀rọ̀ rálì náà ni o, tí a pè ní ìwọ́de ní Yorùbá, ká máa fi sí báyẹn ká lè gbọ́ ara wa yé torí ọmọ Yorùbá ni wá. Kí ni ìtumọ̀ mega rally gan pàápàá, àti wípé ṣé bí wọ́n ṣe ìtumọ̀ rally tó jẹ́ ìwọ́de nínú ìwé ìtumọ̀, ṣé ìwọ́de táwa fẹ́ ṣe ṣó fara jọ ìtumọ̀ yẹn, ṣé ọ̀nà tí à ń gbé gbà ṣe nǹkan tí ìwé ìtumọ̀ wí nìyẹn ní ṣókí bàbá, torí nǹkan míì sì wà tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀yin náà. Ok, àkọ́kọ́ mo kí Ọlọ́run, mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin ìyá, mo kí everybody o, mo sì tún kí ẹ̀yin directorate fún opportunity tẹ́ fún mi, mo kí everybody ẹ ṣeun. Rally, mega rally, wọ́n ti ń ṣe rally tipẹ́. Rally òun náà bíi pé láti lè create awareness ni, kí àwọn èèyàn wa ó mọ̀ pé ń ta amíní yìí, amíní ẹ̀ àfi ṣeré. So wọ́n tún wá pè ní mega rally lọ́tẹ̀ yìí. Pípè ní mega rally mí ni pé tọ̀ eléyìí the mother of all rallies leléyìí, so that àwọn tí ò gbọ́ tẹ́lẹ̀, àwọn tí ò mọ ń tà ń sọ tẹ́lẹ̀, àwọn tó rò pé bí eré là fi ń ṣe àsìkò yìí wọ́n máa mọ̀ pa serious. Tí èèyàn bá sì ń wá nǹkan tó ń kanlẹ̀kùn tí ò dúró, tí ò dákẹ́, tó ń kanlẹ̀kùn continuously and persistently, ẹ máa rí pé lẹ́kùn ẹ máa padà sí ni. So eléyìí òun náà ni ó jẹ́ ìyá gbogbo rally tó ti ṣáájú. Eléyìí ni ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mọ̀ pé àní ń ta wí iṣẹ́ àmínì ẹ̀ ni, àsìkò tó ọmọ Yorùbá bò lọ́lọ́lé ó ti tó gẹ́. Ẹ ṣeun. Ẹ ṣé bàbá. Thank you so much. Ẹ ṣé fún àlàyé yẹn ẹ̀yin bàbá mi méjèèjì. Mo tún máa tẹ̀síwájú o, mo tún ní nǹkan tí mo fẹ́ kí ẹ tún bá wa gbé yẹ̀wò kẹ́ ṣàlàyé fún wa. Mo máa kọ́kọ́ kà ní òyìnbó. Wọ́n ní how effective in terms of impacting the vital Yoruba Nation messages do you think it will be? How effective? Wọ́n wá ní kí n sọ ní Yorùbá wípé ǹjẹ́ ìwọ́de yìí lè ní ipa tí ó yẹ kí ó ní lọ́kàn àwọn ènìyàn tó bá jẹ́ wípé iwájú ilé wa la dúró sí láti ṣe. Ṣé ọ̀rọ̀ yẹn, ṣé béèrè yẹn yé wa àbí kí n kà á padà sà? Do you get that? Mo fẹ́ kí bàbá Aliyu kọ́kọ́ sọ ráńpẹ́ lórí ìyẹn fún wa, màá wá padà sí ọ̀dọ̀ ọ̀dà mi Kóìkì. Gẹ́gẹ́ bí a ṣe sọ tẹ́lẹ̀, ó fẹ́ jọra wọn pẹ̀lú ìbéèrè àkọ́kọ́ yẹn. Kí ni tá a fẹ́ fi achieve pẹ̀lú mega rally?
àwọn tá a fẹ́ fi àtìfù pọ̀ àkọ́kọ́ náà àwa fi ń yé wọn pé ní àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ election tó fẹ́ ṣe tẹ́ bá wò nísìn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá a ti ń rí i pé ní Ọlọ́run ti ń tú àṣírí àwọn kan nísìn tó yẹ pé wọ́n ń pariwo Yorùbá Nation tó sì ṣe pé ní wọn ò sí lára wa irọ́ ni wọ́n ń pa bẹ́ẹ̀ nísìn wọ́n ti come out àti ríbi tí wọ́n ń lọ bẹ́ẹ̀ eléyìí tá a fẹ́ ṣe nísìn ó máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ pé ní àníṣe Yorùbá Nation tá a fẹ́ ṣe tá à ń pariwo yìí òótọ́ ni a sì ní business pẹ̀lú ọ̀rọ̀ election yìí tẹ̀ ń ṣe eléyìí máa ṣe pé a ní business pẹ̀lú election ó máa ṣe pé kò sí ní tó kàn pé ọmọ Yorùbá ni ẹjọ́ ó ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ kí ni káwọn míì sọ nonsense káàkiri ó ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ó fi hàn wá pé ìyẹn ò kàn wá o because wọ́n pa bá dákẹ́ tá a láàánú ṣe mégara lè kákàn dá kí gbogbo ẹ̀ kàn die down báyìí a jẹ́ pé ní àmọ́ tá à ń ṣe nìyẹn ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Ìgbò ni tó yẹ pé Òbí ni wọ́n ń pariwo nísìn majority àwọn tó ń sọ pé ní tó ń pèpè fún òmìnira ilẹ̀ Ìgbò Òbí ni wọ́n ń pariwo ẹ dákun tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ ní UK kódà pé UK náà ni bí Nàìjíríà náà sọ ń pè bẹ́ẹ̀ ni tí àwọn ọmọ Ìgbò láwọn the same set of people tó ń pariwo pé Biafra àwọn náà wọ́n tún mú kíní Nigerian flag lọ́wọ́ ẹ dákun báwo ojú wo làwọn èèyàn fẹ́ fi wò wọ́n ní àwọn international community wọ́n máa wọ pé these are unserious people pé àwọn eléyìí ó dà pé àwọn eléyìí ò mọ̀ tán fẹ́ ṣe bẹ́ẹ̀ eléyìí fi hàn wá pé àwa láwa Yorùbá ṣẹ́ gbogbo ohun tá a bá fẹ́ ṣe ọpọlọ la fi ń ṣe Ọlọ́run fún wa ní làákàyè ó sì fún wa ní òye eléyìí mọ ìtanijí ló máa jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa pẹ́tọ̀ aláwa we are on the right track and by the special grace of God amadélẹ̀ lérí so ìtanijí ni kó ó tún ààrẹ mẹ́gàrà yìí ó tún máa jẹ́ pointer fún federal government pé ní aláwọn tó ń sọ pé ní Yorùbá sovereign nation làwọn ń fẹ́ wọ́n mí ní business kò sí ní nǹkan kan ṣe pẹ̀lú jàgídíjàgà abẹ́nìkan fẹ́ fà wàhálà no àwọn tó ń organize mega rally kẹ́sì wọ́n fẹ́ fi ṣe wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀ náà wọ́n bẹ́ẹ̀ nìkan kan jà a ní right as long as tá a bá ti lọ bẹ́ẹ̀ nìkan kan jà a ní right ṣé àwọn náà ò mọ̀ ṣe rally títí wọn ni irú ìlú tí mo wà lónìí nísìn tẹ́ bá rí bọ́n ṣe block gbogbo ọ̀nà pátá gbogbo ọ̀nà block torí just because of one single soul tẹ́ pé àwọn lútà náà ni o lọ́jọ́ elédè wa gbogbo ọ̀nà wọ́n ti block ibi ìlú tí mo ti ń bá yín sọ̀rọ̀ so nídìí eléyìí tá a fẹ́ ṣe kò ní nǹkan kan ṣe pẹ̀lú jàgídíjàgan náà a fẹ́ fi hàn wá pé a fẹ́ fi hàn àwọn èèyàn pé ní àníṣe ń tà ń fẹ́ yìí làwa ń fẹ́ kò sí ní tó kàn wá pẹ̀lú ọ̀rọ̀ election mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó organize kìíní yìí o torí ó ṣe ò pé a ní business pẹ̀lú ọ̀rọ̀ election kò sí ní tó kàn wá ẹni tó ṣèdí bẹ̀rẹ̀ wàhálà àti ẹni ẹ tọ́ra mọ̀ pé kò sí nǹkan tó máa jáde níbi ẹ̀ ẹ ṣeun. ẹ ṣé bàbá ẹ kú àsọyé brother mi Kóìkì ẹ jẹ́ kí n fi Yorùbá béèrè lè wọ́n ní ǹjẹ́ ìwọ́de yìí a mọ̀ pé ní particular rally là ń sọ̀rọ̀ ẹ̀ ǹjẹ́ ìwọ́de yìí and based on ìtumọ̀ tí ẹ ti sọ síwájú ǹjẹ́ ìwọ́de yìí lè ní ipa tí ó yẹ kí ó ní lọ́kàn àwọn ènìyàn tó bá jẹ́ wípé iwájú ilé wọn ni wọ́n dúró sí láti ṣe ìwọ́de. ẹ ṣé gan ni ìyá wa fún béèrè tẹ́ béèrè yẹn tí ó máa ní àǹfààní nítorí pé yàtọ̀ sí pé ìwọ́de fẹ́ jáde a máa rí tó ń pè ní ọmọlúàbí gangan nínú àwọn ọmọ Yorùbá nígbà tí irú protest bá máa jáde ìdí tí mo lè ṣe sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan tí ó wà nínú yàrá ẹ̀ bẹ́ẹ̀rù ń bà á lè wá rí pé àṣeyà lágbájá náà yìí náà ń ṣe ti Yorùbá lẹ́ ń ṣe a rò pé PDP tẹ́ ń ṣe tẹ́lẹ̀ tájọ́ ń ṣẹgbẹ́ so ìyẹn máa fún gbogbo èèyàn ní confidence pé kò ń ṣe tá à ń gbé pamọ́ sábẹ́ bẹ́ẹ̀dì àbí abẹ́ cushion tá à ń ṣe Yorùbá Nation á wá jẹ́ kí bond yẹn kó wá ju bó ṣe yẹ lọ so èmi á máa sọ fún gbogbo àwọn èèyàn wa pé even though báwọn kan wà skeptical pé kó wà ní ojú kan bọ̀kátẹ̀ kọ́kọ́ tẹ̀ sì rí pé àwọn tí wọ́n wà ládùúgbò kọ́ lè mọ̀ pé lóòtítọ́ torí gbogbo àwọn tó ń bá wa sọ̀rọ̀ ìbẹ̀rù pé àwọn ọmọ bóyá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ àwọn ń ṣerú ẹ̀ so advantage wà kò dẹ̀ ṣe pé torí a máa wà lójú kan yẹn
àní ríru crowd tá à ń sọ yìí Hong Kong ní eléyìí tí à ń wò yìí kí tó padà sọ́dọ̀ yìí kò ní pẹ́ wọ́n fi eléyìí náà. Hello. Whatever it is, I don't think it's not ethical. And Miss Soro, Kosoro, am I interfere? Ibi báyìí ètò wà fún tí ẹnikẹ́ni bá fẹ́ sọ̀rọ̀ láti béèrè àyè pé ṣé òun lè sọ̀rọ̀. A dẹ̀ máa ń fi àyè sílẹ̀ fún ọ̀rọ̀ sísọ pàápàá fún ìbéèrè. Lẹ́yìn ìgbà tí àwọn àlejò wa bá ti sọ̀rọ̀ tán, a máa ṣí òpó sílẹ̀ pé ìwọ tó bá ní n tó fẹ́ sọ bẹ́ẹ̀ béèrè kí o nawọ́. So protocol wà ní báyìí. So ẹ má yẹ ká já lu ọ̀rọ̀ nígbà tí àwọn àlejò wa bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ ṣeun púpọ̀. Ẹ ṣé gan ni. Just to conclude that, eléyìí tí à ń wò níwájú wa yìí, this was France ní 1969, ìyẹn àwọn èrò tẹ̀ ń wò yìí. Mo wá reference sí irú ìgbà tí bàbá wa ń sọ̀rọ̀ lánàá tí àwa Professor Akitoye tó ń sọ̀rọ̀ nípa 1963, 64, 65. Tó bá jẹ́ pé irú effort báyìí náà ló jáde níjọ́ náà lọ́hùn, ó ṣeé ṣe pé irú ìtànsọ lẹ́nu ó máa yàtọ̀. So irú nǹkan tá à ń fẹ́ kí àwọn èèyàn rí lágbàáyé òun náà nírú àwọn àwòrán tó wà yìí. Kò rẹ̀ ń ṣàwàlà máa kọ́kọ́ ṣe irú ẹ̀ Thailand lélẹ̀ tí àwọn èèyàn wọn jáde ní about some few years ago tí wọ́n ń fi ẹ̀dùn ọkàn wọn wọ̀n. Èèyàn kankan ní wá sísàlẹ̀ nígbà táwa bá jáde làwọn èèyàn máa fọwọ́ kún wa. Eléyìí náà ní sí ẹ rí pé nǹkan béèrè ní bíbá ni pé freedom òun là ń jà fún. Àjà pé a fẹ́ ṣe nǹkan kan ju pé live free or die with freedom is worth it. So just to finish it up, ó dá pé bá ṣe fẹ́ ṣe ní gbogbo agbègbè wa kó má jẹ́ kó má tètè rẹ̀ wá. Torí tá a bá move àwọn èèyàn kúrò ní Ìjẹ̀bú Òde bí èèyàn kan ṣe sọ lórí ètò lẹ́nìí tó lọ sábẹ́kúta, ó lè tètè rẹ̀ kó di ijọ́ méjì ijọ́ mẹ́ta kó lóun padà lọ́lé. But tó bá ti jẹ́ pé láàárín proximately tó tẹ̀lé jẹ́ within 10 minutes 30 minutes níbi tó bá wà yẹn ó lè lọ́lé kó tó padà síta. Tí bàbá bẹ́ẹ̀ sọ náà ni ẹ ṣé gan ni. Ok, ẹ ṣeun bàbá mi fún bẹ́ẹ̀ ṣe yànnàná ọ̀rọ̀ yẹn. Ó tún yé wa sí pẹ̀lú ìtí bàbá wa ti sọ síwájú. Mo tún tẹ̀síwájú. Ní báyìí mo máa jẹ́ kí ọ̀rọ̀ eléyìí ìbéèrè yìí kó lọ sí ọ̀dọ̀ bàbá wa amòfin Òkun Mákindé. Wọ́n ní àìsí ńbẹ̀ òun ni àìbánidásí. Bàbá mo fẹ́ kí ẹ fojú bá mi wo nǹkan tí mo fẹ́ béèrè yìí o, kí ẹ ṣàlàyé fún wa ní ṣókí. Wọ́n ti bá wa gbé bàbá sí ojú ìwòran wa. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín bàbá wípé ní àfojúsùn títí yín àwọn ìwọ́de tí a ti ṣe kọjá, because a ti ṣe oríṣiríṣi ìwọ́de. Ní àwọn ìwọ́de tí a ti ṣe kọjá, ipa wo ni ẹ lè sọ wípé ó ní lára àwọn olùkọ́ wa, àwọn tí a ti ṣe tẹ́lẹ̀? Ẹ ṣé mo dúpẹ́, mo kí gbogbo àwọn ìwọ́de tó ti ṣe tẹ́lẹ̀ ó ta ọ̀pọ̀lọpọ̀ lórí wípé Yorùbá ń fẹ́ òun. Ẹ̀ẹ́dẹ̀mẹ́ pé lẹ́yìn bíi July last year àwọn ìwọ́de yìí kò wáyé púpọ̀ mọ́, ṣùgbọ́n tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wáyé padà ní. Iṣẹ́ kan tó wà tí ìwọ́de wà fún náà ni wípé láti jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ nǹkan báyìí la fẹ́ o. Ẹni tó bá dẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ìwọ́de yìí kó máa darapọ̀. It's an awareness procedure. It's well sustained. It will continue to increase and improve followership over time. But hopefully, kó jẹ́ right things àti nǹkan tó jẹ́ wípé kò ní ṣe é dá lórí. Polongo ní àwọn ìwọ́de. Ẹ jọ̀ọ́ kí n tẹ̀síwájú. Ariwo kan wà, ẹ jọ̀ọ́ ǹjẹ́ ní tí ẹ jẹ́ ká chẹ́ẹ̀kì device wa tó bá jọ́dọ̀ wa ló ti ń wá. Let's mute. Láti ọ̀dọ̀ àwọn brother wa tó ń sọ̀rọ̀. Tó ń sọ̀rọ̀ tán, ok. Olúmídé, ó dà ní pé interference yẹn ìgbà míì headphone máa ń kọ̀ ṣe o.
Earpiece can cause it sometimes. So clear by shake interference at much better, yes. Listen. Okay, that is the earpiece, no for interference. Okay, yeah, adẹ̀ǹgbọ́ yín náà kedere báyìí. Ẹ ṣé amòfin wa fún àlàyé yẹn. Brọ́dà mi Kóìkí, mo máa fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ sọ sí ìbéèrè tí mo béèrè yẹn o. Mo lérò pé ẹ gbọ́ àbí kí mo tún lè tún kà bóyá fọ. Ẹ bá mi. Kí n tún kà. Òyà, wọ́n ní àwọn ìwọ́de tí a ti ṣe kọjá lọ. Nípa wo ni ẹ lè sọ wípé ó ní lára àwọn ènìyàn? What will you say were the appraisals of past rallies? Wow. Ẹ ṣé gan ni, and I think the beauty of àwọn nǹkan tí a ti ṣe tí a bá wò lọ sẹ́yìn láwọn rally tí ó ti lọ káàkiri gbogbo ẹ̀ka ilẹ̀ Yorùbá títí dé Badagry títí dé Òkè Ọya lọ́hùn. Nǹkan kan tí ó máa ń mú àwọn tí wọ́n ń gbé rally lọ bá yẹn ni pé ó fi wọ́n ní ìfọ̀kànbalẹ̀ pé as much as media Nigeria sọ̀rọ̀ lé lórí, that means pé the engagement ó lọ, and bí Dr. Aliyu ṣe máa ń sọ tó mọ̀ rántí pé mò ń play audio wọn tí wọ́n ṣe ní recently ní orí program láàárọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé owó tó ń lọ nínú Nàìjíríà pé inú àwọn agbègbè wa nílẹ̀ Yorùbá ni. So àwọn rally yẹn tá à ń rí different reactions, and the most reaction tí mo rò pé a máa ń rí ni pé torí àwọn media tí wọ́n máa ń tẹ̀lé wọn lọ sí gbogbo àwọn rally yẹn, mo kàn fẹ́ mú rally kan at random. Èyí tí wọ́n máa ń ṣe recently ní Òkè Ògùn. Number one, two things ló ń fún àwa diaspora. À ń rí bílẹ̀ Yorùbá ṣe rí tí kò tẹ́ wa lọ́rùn. But àwọn tí à ń lọ bá yẹn náà, àwọn náà welcome wa nítorí pé wọ́n mọ̀ pé they are not forgotten. Because ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ibi tí rally yẹn ń lọ, olóṣèlú kò ń débẹ̀. Olóṣèlú tó dẹ̀ máa débẹ̀ á jẹ́ pé bí election ṣe ń bọ̀ yìí ni. So yẹn làwọn ọmọ yẹn ṣe máa ń sọ pé àwọ̀ kì í ṣe olóṣèlú, à ń ṣe PDP, à ń ṣe APC. Tó bá ti wá gbọ́ yẹn, wọ́n máa ń jáde láti fi gbọ́ ìròyìn Yoruba Nation. So the engagement, the interaction has been very, very good. Bóyá ní tí wọ́n ṣe lÉkìtì ni, bóyá ìtọ́ ṣe ní àwọn Oǹdó ni, bóyá ìtọ́ ṣe ní Badagry ni, and I think the awareness here, the push one ta fẹ́ ṣe nísìn will help the whole lot, because ìyẹn máa bigger than èyí tí ó jẹ́ pé méjì mẹ́ta tá à ń ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun, thank you very much. Mo máa kọjá lọ sí ọ̀dọ̀ bàbá wa Aliyu. Bàbá, ǹjẹ́ yín náà lè sọ àfojúsùn yín nípa àwọn rallies tí a ti ṣe kọjá? Bóyá ó ti nípa kan tó ti kó. The past rally observation ní ráńpẹ́ sà. Ara kó nípa òun lè rí ní tó ṣẹlẹ̀ sí Ìgbòho yẹn. Ara ipa rẹ̀ nìyẹn, ẹ̀rù ti ń bà wọ́n, ọkàn wọn ò balẹ̀. Because wọ́n pé ní wọ́n fi wálẹ̀, the way bí rally yẹn ṣe ń lọ ní state by state, ó ti ń send the signal sí federal government pé ní kíní ti fẹ́ dòótọ́ o. Àwọn ọmọ ìyá wa náà ló ń pè wọ́n l'Abuja, ló ń sọ fún wọn pé ní ẹ múra sáwọn ọmọ yìí o. Àwọn ọmọ ìyá wa ni o. Àwọn ọmọ ìyá wa náà ló ń sọ fún ọ̀gá adaran l'Abuja pé ẹ múra sáwọn ará bí o. Àwọn ọmọ ìyá ẹ múra pẹ̀lú, ẹ múra sí wọn o. Wọ́n ti wá rí i pé ní títẹ̀kọ́ yẹn máa ní agbára. Òun lè rí n tó padà wá ṣẹlẹ̀ yẹn. So nídìí eléyìí, tó wá pé ní federal government ò disturb wa ni, ọ̀nà wo bá ti jìn. Ṣùgbọ́n eléyìí tá a fẹ́ ṣe nísìn yóò, because ọ̀pọ̀lọpọ̀ ń wò pé nígbà tí Chief Sunday Igboho ti di pé ó ti tó ti lọ sí Kútọ́nù ní Yoruba Nation ti die down, ntí majority believe ni báyìí. So àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní ẹnu àwọn skeletal kìíní tó ń ṣe káàkiri yẹn gan, àwọn èèyàn wò pé ṣé pé kìíní yè tí kú. So
ara ipa tó ṣe náà ni pé ó ta ọ̀pọ̀lọpọ̀ jí ní gbogbo ilẹ̀ Yorùbá ipe ní àwọn kan ń pèpè fún òmìnira. Ẹ rí i pé nínú àwọn tẹ́ fi mọ̀ pé ó nípa wọ́n ń pe arákùnrin kan ní Sheikh Abibulayi tó jẹ́ àáfàá kan ògbónágbòǹgbò nínú àwọn àáfàá nílùú ilẹ̀ Yorùbá tó wà ní Markaz. Ó bẹ̀rẹ̀ sí rọ́bìṣì Yoruba Nation torí ọ̀kan nínú àwọn ajá adaran ni. Àwọn rí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fádaran nílẹ̀ Yorùbá gbogbo wọn wá ń bínú lọ́kọ̀ọ̀kan wọ́n bẹ̀rẹ̀ sí yarí. Ara ipa nìyẹn torí wọ́n ti pé nítọ̀ àṣírí ti tú. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ní gbogbo wọn náà Ọlọ́run wa ń padà mú wọn torí pé kí ni àwọn èèyàn náà ti dìde tó ti jáde tó ti ń kọ̀ndẹ́mù wọn. Ó nípa tó pọ̀ o. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin àlejò wa mẹ́tẹ̀ẹ̀ta bí ẹ ti ṣe àlàyé lórí ìbéèrè mi yẹn fún yín. Kò tí ì tán o, wọ́n ní ó kù, wọ́n ní ìbọn ń ró o. Eléyìí tí mo tún fẹ́ mẹ́nu báyìí màá kọ́kọ́ béèrè lọ́wọ́ bàbá wa Aliyu, ọ̀dọ̀ yín ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní eléyìí. Wọ́n ní rálì ìwọ́de tí à ń ṣètò ẹ̀ lọ́wọ́, ǹjẹ́ a lè sọ wípé ìwọ́de gbogbogbò tí a fẹ́ ṣe yìí lè mú òpin wá sí ilẹ̀ atannijẹ tí à ń pè ní Nàìjíríà bí? Could this rally be the beginning of the end of Nigeria? Bàbá wa Aliyu, ẹ kọ́kọ́ bá mi dá sí náà. Sẹ́mi pé ní gbogbo nǹkan Ọlọ́run ọba ọwọ́ rẹ̀ ló wà. Ta lóró kan pé ní àwọn kan ó dìde tí wọ́n mọ̀ sọ pé ní Yorùbá Nation. Tó bá sọ pé mi gan mọ̀ sọ̀rọ̀ òun pa Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ máa wà surprise. Torí mi ti deliver lecture lóríṣiríṣi lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí economy, lórí politics, mo ti sọ̀rọ̀ lórí diversification àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ọlá experience tèmi ti ní pẹ̀lú àwọn adaran yìí tí mo rí pé no, òótọ́ ni n táwọn ọmọ ìyá wa ń pèpè fún n tó make sense ni, ọ̀nà àbáyọ nìyẹn. Now lórí ìbéèrè yín ó ní pé ní mega rally ó possible kó mú òpin wá, ó possible dáadáa tọ́lọ́run bá jẹ́ ká rí i ṣe bá a ṣe bọ́n ṣe ń plan ẹ̀ tá a bá rí i ṣe bẹ́ẹ̀ o, ó possible torí pé kí ni ó lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ebi ń pa àwọn èèyàn nílé tí àìsí pé rán gbogbo ń tà wá tá à ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá ń tà ń sọ pé ìdí nì torí ìdí báyìí ó wà glaring, kò rújú. Òun ló mọ fi ń ká mi láti bá rí àáfàá kan tó fẹ́ sọ nonsense, màá ní ẹ dákun ẹ jẹ́ kí èmi pẹ̀lú àáfàá yẹn ẹ jẹ́ ká jọ ṣe debate gẹ́gẹ́ bí àáfàá kan tó wà ní Òṣogbo tí Ìwó ọba Ìwó fi ṣe mufti. Kí là ń pè ní mufti? Olórí adarí ẹ̀sìn. Ẹni tó bá rújú nípa ẹ̀sìn oníwọ̀n bilé níbi ó wá gádà àwọn èrò jọ ní mosque ẹ̀. Ó bá bẹ̀rẹ̀ sí fẹnu àtẹ́ lu nta gbédání yìí. Nígbà tí òye ló ń sọ ìsọkúsọ, ló ń sọ nonsense. So ibi tẹ́mi wá lọ ni pé ní sẹ́rí mega rally yẹn ó ṣeéṣe kó stop nǹkan election tó fẹ́ sí. Bọ́ àmọ́ síbẹ̀ náà ntẹ́mi máa sọ náà ni pé gbogbo ẹ̀ náà ọwọ́ Ọlọ́run ni, kọ́lọ́run kó fún wa ṣe. Èmi sì nígbàgbọ́ pé ní gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, àní tí ẹ bá ń kan lẹ̀kùn tẹ́ ń kàn yẹn ń tó bá fi lè mú yín tẹ́ stop lẹ̀kùn yẹn máa ṣí. Ẹ ṣeun. Ẹ ṣé bàbá. Brother mi Kóìkì, ẹ̀yin náà mo tún máa béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín fún àfojúsùn titi yín náà. Ǹjẹ́ mega rally tí a fẹ́ ṣe ǹjẹ́ ó ṣeé ṣe kó mú òpin ilẹ̀ onírọ̀ yẹn ṣó lè mú wá sí òpin? Ṣé possible? Ẹ ṣé gan ni. Èmi náà sọ pé apart from pé tí a bá tẹ̀ wò ó ní àsìkò tá a wà yìí, ẹ jẹ́ kí gbogbo akákọ̀ díjú wa ká wo ibi tí a wà ní 5 years ago. Ká wá padà sígbà tí wọ́n fi ṣe the last election. Kí ni ìgbésẹ̀ tí gbogbo wa kàn think nígbà yẹn pé election kọ̀ èmi lọ́lé nígbà tó fi ṣe election yẹn, mo délé 2 days before the election as an observer.
kó tó di pé wọ́n cancel ẹ̀ ká tó dúró. A rí pé reaction yẹn tó máa yàtọ̀ nísìn òun lẹ̀ ń wò ní Ondo state lélẹ̀ lára àwọn archive wa. Question tẹ́ bèrè pé ṣé ó máa lead sí ibi tá a fẹ́? My answer is yes. Màá wá sọ pé pẹ̀lú àṣẹ Elédùmarè, inshallah, ní orúkọ Jésù Kristi. I do not have any doubt in my mind. Lọ́kàn mi pé pẹ̀lú àwọn ibi tí a ti rí tí gbogbo wa ń wò yìí, tí a fáwọn èèyàn ní owó pé kó fi ra pure water, tí a fáwọn èèyàn lówó, eégún ló ń bọ̀ tó gbé flag sórí yẹn tẹ́ bá wò. That is what is about to happen in the Yoruba land. So and àwọn èèyàn ń dúró kí ìpè yẹn kó jáde kí àwa náà lè wá sọ fún gbogbo àgbáyé pé lótìtọ́ lódodo a fẹ́ ìjà àmọ́ a fẹ́ reclaim territorial territory wa. Kí wá fi àfikún bí àwọn bàbá Aliyu ṣe ń ṣe gbogbo àwọn ètò ní àwọn CD tá a ti ṣe tó ń káàkiri àti ìgbésẹ̀ tí olúkálukú wa ń ṣe whether àwa tá wà níta. Lótìtọ́ gbogbo àwọn èèyàn wa kọ́ lórí wa lórí Zoom báyìí àmọ́ effort tí ẹ̀ ń ṣe ó ń dé sàlẹ̀. Mo ń gbọ́ nígbà tí bàbá wa ìyá wa tó ń gbèbò report nípa. Brother Koiki ẹ bá mi dúró ń bẹ̀ yẹn nítorí ó dà pé tí mo lọ sínú nǹkan tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín, so hold your thought right there. So tí mo fẹ́ béèrè yẹn náà tẹ́ tí ń wọnú ẹ̀ lọ òun ni wípé let me get there o. Wọ́n ní how impactful do you think Baba Aliyu's project will be during this rally? Ipa wo ni ìwé ìpolongo tí ọ̀jọ̀gbọ́n Aliyu fi síta lè ní nínú ìwọ́de àti ìpolongo àti kúrò ní orílẹ̀-èdè atọ́nijẹ Nàìjíríà? Ṣẹ́rípẹ́ tí wọnú ìbéèrè yẹn lọ. It was like you are reading my mind. So ó yá wá continue with this tí mo bẹ̀rẹ̀ nísìn. Ẹ ṣé gan ni. Màá tún fi àwòrán kan wá lẹ́yìn wá tí bá ń sọ̀rọ̀ lọ. These are the new trend that tó ti ń lọ quietly tí a pariwo ẹ̀ nítorí àwọn orú ìgbésẹ̀ tí bàbá Aliyu tí wọ́n ń sọ fún wa pé àní ẹ má dákẹ́, ẹ túbọ̀ jẹ́ kí awareness yẹn kó máa lọ, kó máa rinlẹ̀, kó máa lọ ìsàlẹ̀. Mo wá dúpẹ́ fún àwọn èèyàn náà ni kò kúkú ṣe pé à ń fún àwọn èèyàn wa lówó nílé, kò dẹ̀ ṣe pé ìjú pé wọ́n ń béèrè pé ṣáwọn lè ṣe nǹkan báyìí. Tó bá jẹ́ ń tẹ́ bá lè ṣe tó bá ràn yín lọ́rùn, ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ. Mo fẹ́ fi nǹkan kan wọ̀n wá tí ó ti ń lọ nísàlẹ̀. Kódà láti bí aago 10 alẹ́ ni wọ́n ń kó àwọn èèyàn jọ sí agbègbè sí abà tá a lè dárúkọ, tí wọ́n ń tan projector, tí wọ́n fi ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀, tí irú ẹ̀ dẹ̀ máa wáyé náà láìpẹ́ yìí nínú rally tá a fi ṣe. Eléyìí tí ẹ fẹ́ wò yìí tó ń wà lẹ́yìn mi, òun ni èèyàn kan tó dìídì ra projector àti laptop àti screen. Iṣẹ́ òun wá ń ṣe. Àwa máa lọ sí àwọn abà quietly. Àwa lóru fídíò tí bàbá Aliyu ṣe tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àwọn Sister Bukky àti bàbá Àròpọ̀re. Wá máa bẹ̀rẹ̀ sí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ǹjẹ́ ti gbọ́ Yoruba Nation? Eléyìí tẹ́ ń wò alẹ́ ló ṣẹlẹ̀ ní aago bíi ọwọ́ ọ̀gànjọ́ òru tọ́pọ̀ àwọn èèyàn jọ nínú community yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ń play. Wọ́n ń gbé dáhùn bòmí náà tí wọ́n wà skeptical tí ayé àwọn ń já, but nígbà tí eléyìí ti ń lọ tí àpariwo ẹ̀ ó dẹ̀ ń rìn àníṣọ jù bẹ́ẹ̀ yẹn lọ. So nínú rally náà a ti ń ṣètò tí projector ti wà nílé tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ń play àwọn nǹkan tí a fi ń wọ̀nyí láti tún fi enhance ibi táwọn èèyàn bá máa wà láti máa fi bá ṣẹ́ yẹn lọ. So àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe ní gazette yẹn ó ń rìn jìnnà, a dẹ̀ ń polongo ẹ̀ fún gbogbo àwọn èèyàn pé gbogbo ẹni tó bá lè ṣe ìrànlọ́wọ́ 2-3 kọ́kàn sí wọn kí ó túbọ̀ lè rìn. Kódà èèyàn kan ó ṣe béèrè audio Dr. Aliyu lọ́wọ́ mi lórí WhatsApp nísìnyí lórí laptop pé àwọn fẹ́ gbé, torí pé nígbà míì ẹ mọ̀ pa máa ń tètè gbàgbé nǹkan, kò ń ṣẹjọ́ wa, nǹkan pọ̀ ní ọkàn wa.
But a bá ń remind àwọn èèyàn ní gbogbo ìgbà lóòrèkóòrè wàá mọ̀ pé lótìtọ́ lódodo àwọn materials yìí ó wà important àdé máa lò ó láti máa fi kọ́ra wa títí tí ìrìn àjò yẹn máa fi débi tó ń lọ lágbára Elédùmarè. Ẹ ṣé púpọ̀. Kí n tó pe bàbá wa dókítà Aliyu láti sọ sí ìbéèrè yẹn àbí àgbéyẹ̀wò yẹn, mo máa pe bàbá wa kejì àbí ìkẹta tá a ti jọ ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pé kí àwọn náà bá wa dá sí eléyìí o. Ẹjọ́ ẹ bá wa gbé wọn sójú kínní. Wípé how impactful do you think Baba Aliyu's project will be during this rally? Orúkọ Barrister Okumakinde. Mo gbọ́ yín. Ṣé gbọ́ nǹkan tí mo béèrè yẹn sà? Bẹ́ẹ̀ ni pé how impactful will Baba Aliyu's project be? Expectedly should be positive. Positive results is expected because is expected to enhance the project generally. All right. So I let to better assessment of it. Okay. All right. Thank you. Ṣókí lọ́bẹ̀ oge ni ẹ fi ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún yẹn. Mo wá máa lọ sọ́dọ̀ bàbá wa Aliyu fún ara wọn. Ìbéèrè yẹn náà máa bí yín o bàbá. So kí ni lọ́kàn yín? Báwo lẹ ṣe rò pé àgbékalẹ̀ iṣẹ́ tẹ́ gbé kalẹ̀ yẹn irú ipa wo lẹ rò pé máa ní orí ní àsìkò rally tí à ń sọ yìí, lásìkò ṣe ìpolongo là ń pè just rally. Okay, ẹ ṣeun. Ó máa ní ipa tó pọ̀ gidi gan torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni wọn understand pé ní ọ̀tọ̀ ní ìmọ̀ ọ̀tọ̀ ní làákàyè. Èèyàn lè jẹ́ professor, èèyàn lè ní PhD kó ní gbogbo ẹ̀ lọ kó mọ̀ kí làákàyè ó mọ̀ sí. Ẹlòmíín bẹ kò sí tí ó mọ̀ táwọn èèyàn respect ẹ̀ ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ lẹ́nu ẹ̀ máa wò pé lágbájá sílẹ̀ máa sọ báyìí bíi professor kan mi ò fẹ́ dákọ̀ ẹ̀. Ó ní àwọn tó ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá ó ní wọn ò ronú, ó ní wọn ò ní foresight rárá. Ẹ mọ̀ tó sọ ni ó ní Haúsá ló ní tomato, Haúsá ló ní àlùbọ́sà, ebi ó pa kísà sí yín la. Imagine ó ní professor ló ń sọ yẹn o. Tàbí ń sọ pé ní ọ̀tọ̀ ní ìmọ̀ ọ̀tọ̀ ní làákàyè. Lára àwọn àǹfààní tó máa ṣe pọ̀, ó máa jẹ́ nǹkan tó yẹ pé ní ó ṣókùnkùn sí àwọn èèyàn, ó máa jẹ́ kó clear. Nígbà tí mo tọ́ àwọn state by state káàkiri torí mo ṣe padà sí ibi tí mo wà ní. So èmi ò fẹ́ mọ̀ pé bóyá ẹgbẹ́ ìkíní kan lélẹ́yìí ẹgbẹ́ ìkíní kan lélẹ́yìí torí ẹ̀ mo fi sọ pé ẹ má jà pa kíní pọ̀ mẹ́gbẹ́. Dr. Victor Taiwo, Chief Akínọlá George, gbogbo wọn even àti Dr. Barrister Supọ gbogbo wọn lèmi make sure pé àní ẹgbà à ń kó kíní ẹ̀ káàkiri ni. Dr. Victor Taiwo wá pè mí, mo fẹ́ fi ṣàpèjú ọ̀rọ̀ impact yẹn ni. Wọ́n wá pè mí pé ní Baba Aliyu àwọn èèyàn máa ń ròyìn wọ́n máa ń dúpẹ́ tó ń kí àwọn pé ipò àwọn lecturer university ní Ìbàdàn pé ipe ó yẹ ká lọ pẹ̀lú táwọn kà yìí tó gbogbo wọn ń kọ́ làwọn wọn làwọn sọ pé ní àná o ipe ní Baba Aliyu ni o ipe ní àwọn kọ́ làwọn ṣe àwọn kẹ́lẹ́ dúpẹ́ fún ọmọ nínú o èmi kẹ́lẹ́ dúpẹ́ fún eléyìí teamwork ní gbogbo àwọn èèyàn náà lájọ sí wàhálà rẹ̀ everybody náà lájọ sí. So ibi tí mo wá ń lọ ni pé ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fúnra pé àwọn náà lè mọ́ wá gbọ́ kínní iye gbogbo ni wọ́n ń pè wọ́n wá ń dúpẹ́ àwọn èèyàn ń kọ́ àní àwọn ẹgbẹ́ àwọn ní lọ́ọ̀yà àwọn náà pè mí jò ní lórí ọ̀rọ̀ òwe yìí pé báwo la ṣe fẹ́ ṣe mass production so that kínní tó lè tó kó tún fi rìn jinlẹ̀ àwọn kan bẹ tó pé wọn ò dá sí wa tá a sì fura kì í sì ṣe pé ní wọn ò mọ̀ pé ní tó make sense ni wọ́n mọ̀ bẹ́ẹ̀ tó fà tún ò fi dá sí wa òun náà ni pé àwọn wò pé ṣé yóò ṣe irú àwọn wo ni
a ní àwọn engineers wa tó jẹ́ Yorùbá, a láwọn ọmọ Yorùbá tó jẹ́ pé doctors ni wọ́n, àwa láwọn Yorùbá tó jẹ́ chartered accountants ni wọ́n, àwọn professional bodies ọ̀pọ̀lọpọ̀ wọn ò dá sí wa torí pé wọn ò tí ì ní àgbọ́yé lórí kinní yìí. So ó máa jẹ́ ìrànlọ́wọ́ fún wa ní kinní yìí, ó máa ṣiṣẹ́ dáadáa, ó máa jẹ́ ìrànlọ́wọ́ fún lásìkò àwọn rally yìí. Pé gbogbo ibi tó máa ń lọ láti lè máa há ìwé yìí fún àwọn èèyàn, most especially àwọn educated elite. Then kọ́ máa make sure pé ibi tó máa ti ń ta newspaper, anywhere tó máa ti ń ta newspaper, ká máa kó fún wọn bẹ́ẹ̀. Ká kó fún ẹ pé ẹgbà àwọn tó máa ti irú àwọn free reader wà tó máa wá ń ka newspaper, ẹ dákun ìwé ẹjọ́ kó wà ń bì stand by. Anybody tó bá fẹ́ kà bí ká kó bí 10 ká kó káàkiri bẹ́ẹ̀ yẹn. Kó wá jẹ́ pé ní gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan gbogbo àwọn ẹgbẹ́ nílẹ̀ Yorùbá, èyí tí Yorùbá lè kàwé DVD yẹn kó lọ wò, kó lọ káàkiri, ó máa ṣiṣẹ́, ó sì máa ràn wá lọ́wọ́. Mo á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́wọ́ White Lion brother wa Koiki lórí the way bẹ́ẹ̀ sí ń bá wa polongo kínní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó ń ṣiṣẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ ló ń pè, kódà ó yé mi gan lẹ́nu, even bàbá gan dìdí pè mí, Professor Banji Akintoye, wọ́n kọ́ọ̀lù mi, wọ́n sọ fún mi pé ní kíní àwọn ìwé ìtọ́lọ́ ti wà lọ́dọ̀ wọn ní Kútọ́nù, wọ́n ní báwo la ṣe fẹ́ ṣe ipe lórí mass production kíní yìí, ipe in fact ọ̀pọ̀lọpọ̀ ló ń dúpẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run ràn wá lọ́wọ́ torí ó tú àṣírí. Ta ló fẹ́ ka Yorùbá Nation Gazette tí ó sọ pé ń ta àkọsílẹ̀ tó yẹ sọ pé rọ ni, tínú rẹ̀ ó wàá dùn ó pé ọmọ Yorùbá di ẹdun arinlẹ̀. Èmi máa ń sọ, mo sì máa ń repeat anywhere tá a bá wà. Ta ni kẹ́tẹ́kẹ́tẹ́? Àwọn ẹ̀yà yòókù ní kẹ́tẹ́kẹ́tẹ́ o. Ta ló ní kẹ́tẹ́kẹ́tẹ́? Adarán lọ̀gá wa. Bó ṣe jẹ́ nìyẹn o, àfi ká agbára kò ní oko ẹrú. So a sì wá ṣe question and answer. That question and answer yẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tó rújú. Ẹ wo máa Pastor Bakari, ẹ̀gbọ́n tó sọ ni. Ó ní kó má dá wọn lóhùn àwọn tó ń sọ pé wọ́n pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Ó láwọn tí wọ́n mọ tí wọ́n ṣe. Ó ní nísìn ẹ sọ pé ẹ ń pèpè fún òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá tó lọ fẹ́ Ìgbò ń bolẹ̀ fẹ́ lè lọ. Ìgbò tó ń ta spare part lẹ́kọ̀ọ́ ń bolẹ̀ fẹ́ kó lọ. Ẹ dákun ẹ wo bó ṣe ń rí sìn. Ẹ wo bí tí làákàyè máa yẹn lọ. Ṣé kò sí ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà tó fẹ́ ọmọ Amẹ́ríkà ni? Ṣé kò sí ọmọ Yorùbá tó fẹ́ British ni? Ṣé kò fẹ́ ọmọ Yorùbá tó fẹ́ Japanese ni? Ṣé gbogbo ó sì wà káàkiri? Kí nìyẹn ní í ṣe pẹ̀lú tá à ń sọ? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú kẹ́nìkan fẹ́nìkan torí ọlọ́fẹ́ wàhálà tiẹ̀ nìyẹn. Àní rẹ́ẹ̀sì tiwa, èdè wa, àṣà wa, culture wa, is norms and values wa. A fẹ́ dá dúró ká mọ̀ pé ní nta bá fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, geography lédè Yorùbá, physics lédè Yorùbá, chemistry lédè ẹ dákun kírú ìdùnnú wo nu? Currency wa, everything, central bank wa ti Yorùbá, everything ti Yorùbá. Ẹ dákun ṣé kò make sense? Ètò Ọlọ́run ni Yorùbá Nation ni àbí ètò àwọn British? Ètò British ni, so kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀sìn. Ẹ ṣeun. Tapata ẹjọ́ mo fẹ́ make announcement kan. Brother Ọláníyì ẹjọ́ ń tọrọ Ọlọ́run, wọ́n ní ìlú tí ò ṣòfin ẹ̀ṣẹ̀ ò sí. Wọ́n dẹ̀ ní àìfinipẹ́ni, àìfẹ̀yànpẹ̀yàn. Ẹ̀yin kọ́ ni mo bá wí o, òwe àwọn bàbá wa ló ń jẹ́ kí ara oko sọ́bà àtẹ́wọ̀lú. It is alien to our culture. Ká máa ṣe nǹkan kan, ká máa repeat ẹ̀ kán dẹ̀ máa sọ fún wa. We have 92 people on this in this particular meeting. About 6 times ẹ gbọ́ sókè mo ti gbọ́ yín sílẹ̀. Màmá wa ti sọ pé tó bá tásìkò, orí ọ̀fẹ́ máa wà fún gbogbo ọmọ Yorùbá láti béèrè question. Tá a bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa ro irú ìlú tá à ń lọ. Ẹyẹ ń ké bí ẹyẹ, eku ń ké bí eku. If we are in discipline at this stage, ẹ jẹ́ ká jókòó sí Nàìjíríà tó bá jẹ́ nǹkan tó tẹ́ yín lọ́rùn nìyẹn. But tó bá jẹ́ wípé ìlú tá tì mọ́lẹ̀ tó fi máa tàn ni, ẹ má máa jẹ́ ká rú òfin mọ́, kò dáa bẹ́ẹ̀. Please ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó nawọ́ sókè, ẹ jẹ́ ká ní sùúrù, orí ọ̀fẹ́ máa wà fún wa. A lè béèrè question after this question, the interactive section. Ẹ ṣé gan, thank you very much. Thank you, Yawa. Okay, ẹ ṣeun barrister tẹ́ ẹ rán wa létí àwọn nǹkan tó yẹ kí a ti mọ̀ tẹ́lẹ̀. Bóyá irú àwọn bàbá wa yẹn àbí ìwé bàtàn jẹ́, bóyá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni. Ẹ má bínú, bí a ṣe ń ṣe ń bí nìyẹn. Àsìkò ìnáwó wọ́n máa announce tó bá ti di àsìkò yẹn. Ẹ lè múra sílẹ̀ kó jẹ́ pé ẹ fẹ́ jẹ́ number 1, ṣùgbọ́n ó dìgbà yẹn kẹsàárì nà nígbà tí àsìkò bá tó. Thank you very much.
Dr. Aliyu, ẹ ṣeun gan fún àwọn nǹkan tẹ́ yànnàná fún wa yẹn o. Ọpọlọ yín ò ní jọba o. Bá ṣe ń gbọ́ ohùn yín lásán pàápàá, ó ń jẹ́ kí ó mú wá láti sọ pé òmìnira Yorùbá yìí dandan níṣẹ́ torí pé ẹ rán wa létí àwọn nǹkan tí a mọ̀ tẹ́lẹ̀ tí a gbàgbé àbí tí a ò tiẹ̀ mọ̀ rárá. Ẹ ṣeun bàbá. Àsìkò ìfomijomitoro ọ̀rọ̀ yìí ó ń tán lọ náà nìyẹn, ṣùgbọ́n ó sì kù tí mo fẹ́ kí a sọ. Tí mo dẹ̀ máa gbélé wa lọ́wọ́ náà ni pé kí ẹ bá àwọn èèyàn wa sọ̀rọ̀ láti ọkàn yín. Mo máa bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa Òkun Mákindé. A rí pé kókó àwọn kan tá à ń gbé yẹ̀wò ó dá lórí mega rally, so mo kàn fẹ́ kẹ́ like a charge for our people láti ọkàn yín ní ṣókí. Bàbá wa Òkun Mákindé. Ẹ ṣé mo dúpẹ́. Ètò ṣe pàtàkì jù ní pé for every rally and procession, people should just be law abiding. Kí wọ́n máa come and get anger to the point of destroying things or setting things ablaze. Because ipò tó ń wà yẹn ní rally yẹn bí ipò ẹlẹgẹ́ náà ló jẹ́. Wọ́n máa ṣọ́ wọn tapá tẹsẹ̀ ni. Tó bá ṣe mistake kékeré kan tó fẹ́ lọ dà sí, kó ṣáà má fi jàgídíjàgan ṣe, kó rọra ṣe ní wọ́ọ́rọ́wọ́. Advice to me to just be peaceful and law abiding, because ipò ẹlẹgẹ́ náà wà ní tó máa fa anybody ṣe rally lọ́wọ́ báyìí. Ẹ ṣeun bàbá. Mo ní ṣókílẹ̀ yìí máa ń ṣe tiyín. I appreciate that. Ṣùgbọ́n kókó wà nínú nǹkan tí bàbá sọ yẹn. Wọ́n ní ọmọlúàbí tá a jẹ́ peaceful. Wọ́n ní ká sọ fún àwọn èèyàn wa peaceful ní kẹ́ ẹ jẹ́ ká fi rally ṣe, kó má mú jàgídíjàgan lọ́wọ́, ká má fi àyè gba àwọn tó jẹ́ pé wọn ò gba tiwa láti wọ̀ wá láàrin, láti dá wàhálà sí wa ní ọrùn. Tí ìjọba onírọ̀ yẹn tí wọ́n ń wá náà nìyẹn. So bàbá wa Kóìkí, ẹ̀yin náà láti ọkàn yín mo fẹ́ kí bá àwọn ènìyàn wa sọ̀rọ̀. Ká má ṣojo nígbàkigbà tí wọ́n bá ti pè fún pé ká jáde, nítorí pé tí a bá ti ń jáde kò ń ṣe àwa nìkan ni a máa wà níbẹ̀, gbogbo àgbáyé ni ojú ẹ̀ máa wà nínú Nàìjíríà. Bí bàbá wa dẹ̀ ti ṣe sọ lẹ́ẹ̀kan, ká má fi tara pé bí ó ti ṣe ń ṣe wá kí a wá máa react sí àwọn nǹkan tí kò jẹ́ ká react sí. Àdẹ́ sọ fún àwọn èèyàn wa náà tí wọ́n ń gbọ́ wa pé assurance wà pé ètò ààbò tó jẹ́ fún àwọn èèyàn wa nínú rally débi pé àní jẹ́ kéèyàn kankan dànù ẹ̀rú. Kódà béèyàn bá wọṣọ ọmọ Yorùbá Nation náà tó jẹ́ pé láti Fúlàní ni tó kó sí Yorùbá Nation tó bá wà àárín wa, àyọ síta gẹ́lẹ́ àtètè fojú ẹ̀wọ̀n má gbàyé pé àwa ń kọ́ ọmọlúàbí òtítọ́ ni wá. Màá dẹ̀ fi sọ fáwọn èèyàn wa pé ìgbà tí mo fi wà nílé, ìkọ̀kan tí bàbá wa Chief Sunday Igboho máa ń sọ ni pé ọlọ́pàá jà o, àdẹ̀bá sójà jà, nítorí pé kí ni àwọn náà ń kọ́ ìtawà náà ń face làwọn náà ń face. Nípa bẹ́ẹ̀ kọ́ àtúnṣe kí àwọn èèyàn wa mọ̀ lé ni pé bí a bá ti ń jáde o, ìjáde wọ́rọ́wọ́ ládùúgbò wa la bá wà, wọ́rọ́wọ́ ni o. Ẹ ṣé gan ni. Thank you fún ṣókí lọ́bẹ̀ oge tí ẹ̀yin náà sọ fún wa. Mo sì lérò pé àwọn èèyàn wa ń gbọ́ àti wípé wọ́n sì máa gbọ́, nítorí pé ẹ̀yin pàápàá gẹ́gẹ́ bí ẹnìkan ẹ sinmi láti máa polongo pé rally yìí máa ṣẹlẹ̀. Mo lérò pé àwọn ènìyàn wa náà tó jẹ́ oníròyìn bíi tiyín wọ́n ń ṣe the same thing, kí ekulé lè gbọ́ kó sọ fún toko wípé àní rally tó ń bọ̀ yìí o, ẹ má ṣojo, ẹ má sì ṣe jàgídíjàgan nínú ẹ̀. Thank you very much. Láti ṣe àṣekágbá abala tí a wà yìí, mo máa pe bàbá wa Aliyu. Wọ́n ní eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀, tó bí òwe ẹ̀yin àgbàlagbà, ọmọdé ni mi ò tó òwe pa níwájú yín o. Bàbá, wọ́n ní kẹ́ ẹ sọ̀rọ̀ láti ọkàn yín
fún àwọn ènìyàn wa. Okay, ẹ ṣeun. Mo ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ ìyá wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà wípé lárí mega rally yìí kì í ṣe fún jàgídíjàgan o. Kí kálukú fi ọkàn ẹ̀ balẹ̀. A fẹ́ yọra kúrò ní oko ẹrú ni. So kò nídìí pé bóyá àmú nǹkan kan àjà dání àbí àmú anything dání kó wà peaceful. Káwọn náà rí i pé nínú àwọn eléyìí peaceful rally ni wọ́n ń ṣe. Tàbá sì ń ṣe peaceful rally ká sì máa ṣọ́ra pẹ̀lú àwọn tí tó bá jẹ́ bí àlejò sí wa ká máa fura torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ní àwọn ará bí káwọn náà fẹ́ plan nǹkan àbúrú. Inú mi tiẹ̀ wá dùn díwò ìbọn ṣe organize mega rally yìí. Kò sẹ́ni kankan tó lè sọ pé ìjọba yìí ni ó múnú mi dùn púpọ̀ because it's well organized. Gbogbo bọ́n ṣe ń so ètò ẹ̀ wọ́n ń ṣe ní ìṣètò pé ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n wò pé nígbà wo ni ṣé òní ni sí ọ̀la ni sọ́tọ̀ kò yí àwọn èèyàn. So à ń fàsìkò yìí sọ fún wa pé ní ẹ jẹ́ ká ṣe ní ìṣètò pé at least á fi hàn pé ọmọlúwàbí ni wá torí pé Yorùbá gbogbo alámọ̀ pé ní ọmọlúwàbí ni àwọn ọmọ kóòtù òjìrè. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá. Mo dúpẹ́ fún ọ̀ràn ìyànjú tí ẹ gbà wá yẹn àti ẹ̀yin àti brọ́dà mi Kóìkí àti barista wa. Thank you so much. Mo dúpẹ́ fún àsìkò ìfomijomitoro ọ̀rọ̀ yìí. Mo sì mọ̀ pé àwọn èèyàn wa àti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì àti rí àwọn ohun àmúlò kan níbẹ̀. So we have come to the end of the panelist discussion. So nǹkan tó kàn báyìí mo máa pe màmá wa Bímbọ́lá Markis. Òun náà ni àsìkò question and answer. Àsìkò yìí ni a ní àǹfààní láti nawọ́ fún ìbéèrè. Màmá tún sọ ohun tó jọ mọ́ ìyẹn ní bá wọn ṣe iṣẹ́ wọn. Ṣùgbọ́n a lè bẹ̀rẹ̀ sí nawọ́ nísìn. Ọwọ́ ẹ̀rọ ẹjọ́ òun ni ká náà. So wọ́n á lè máa pè wá ní ṣísẹ̀ntẹ̀lé bí wọ́n ṣe rí àwọn ọwọ́ wọ̀nyẹn. So ẹ lè nawọ́ ń sìn. Màmá Bímbọ́ Markis. Hello. Màmá wa tó Mrs. Apata. Yes. Ẹ ṣe òun pè mí ní ṣá. You are the one. Nǹkan tí wọ́n tẹ̀ sí mi nìyẹn o. Ìwọ ló kàn. Èmi ló kàn. Mo ń bọ̀ o. Wọ́n ṣàtì ní àgbọ́dọ̀ filẹ̀kẹ̀ sí di ọmọ ìlú mi wá. Ìwọ ló kàn o. Èmi ló kàn. Ẹgbẹ́ kìíní ìwá. Ọwọ́ ti lọ rẹpẹtẹ o màmá. Ẹjọ́ kó tó kan sísà wa, a fẹ́ pe àwọn bàbá wa. Bàbá Aliyu, I know you don't have anything to do with money. You don't fọwọ́ kan owó. Gbogbo nǹkan dẹ̀dẹ̀ tí ń gbọ́ lé láti èní kan gbé síbi tí wọ́n ti ń ta newspaper kan pín káàkiri ní rally. Àwọn ìyá wa ká ní owó ní ẹ̀jẹ̀ kì í ṣàgbàdo. It may please you that the directorate management has released funds again towards this rally. And Maju receipt, even though I know you have checks and balances, but we will send the receipt to you to say that. But I believe pé kíni bí omi òkun ni, agbọ́n má gbẹ ni. So our bàbá wa, Pastor Raphael, is going to come back on and speak to our people. Láti tún lè support the project yìí. Ẹ̀bùn tó lágbára, ẹ̀bùn ọpọlọ tí Ọlọ́run gbé fún ìran Yorùbá ni. Èèyàn lè jókòó sọ́fíìsì ẹ̀ àbí nínú ilé ẹ̀ kó máa ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà kó dẹ̀ máa gbọ́ ibi tí ìrìn àjò Yorùbá tó ti bẹ̀rẹ̀, ibi tó dé dúró àti ogún tí àwọn ọmọ Yorùbá tó ń bọ̀ lẹ́yìn tán máa jẹ. A fẹ́ ṣe ẹrú o. Ká rántí nǹkan tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. America arrest Red Indians. Kí ni position wọn lénìí? Kí ló ṣẹlẹ̀ sí Aborigines ní Australia? Àwọn ẹ̀yà wa Yorùbá ní Ìlọrin àti Haúsá kí ló ṣẹlẹ̀ sí wọn? So ìdí rèé tó jẹ́ wípé ó ṣe dandan ká support wọn, but wọ́n ní ẹnu àgbà báyìí ní òbí tí ń gbó. Pastor Raphael Adébáyọ̀, please come on board and ẹ ṣé gan. Sherry, one of the things tí ó jẹ́ kí inú mi dùn gidi gan in my own personal life ni pé láti belong sí an organization
tí ó ń fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Inú mi dùn gidi gan. Wọ́n á rí i pé tí a bá fún àwọn èèyàn láàyè láti lè ṣe ìrànlọ́wọ́ kò ń ṣe fọ́ọ̀tì wọn a fún wọn láàyè ni. So ní last week ìyanu mo rí àwọn ìyanu kan a ní pé ká support mega rally àsúntà tó pa ká support mega rally báyìí nǹkan ní meeting yẹn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń dìde láti máa fún wa lówó owó tí wọ́n fún wa ó ju owó tá a tẹ̀ fún mega rally lọ. So àti bàbá Aliyu a ní passion fún wọn àti ń support wọn. In fact à ń ta tẹ̀sán sẹ́ndì gan sí gangan ó yẹ kan ti rí ń sìn báyìí. So but wọ́n sọ̀rọ̀ kan lẹ́nìí wípé tí bàbá Koiki náà dẹ̀ fi múlẹ̀ pé ìwé yẹn ká ṣe kó pọ̀ gbogbo tó ní ta newspaper pátá kan lè rí inú mi dùn sí yẹn gan o. So ní àsìkò yìí ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká dìde ká raise owó tó jọjú lẹ́nìí ká mi sọ pé this pamphlet owó yẹn ká send ẹ̀ sí wọn ká dẹ̀ mi sọ pé wọ́n ní that enough materials láti lè ṣe nǹkan tó fẹ́ ṣe. A lè ṣe so ẹ jẹ́ ká dìde ní àsìkò yìí ká ṣe bẹ́ẹ̀. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú $250 ní àsìkò yìí to support that project. Ẹ tẹ́ wà níbí nsìn àtó 80 or more than that ẹ jẹ́ ká máa náwó sókè nsìn ká sí. I will give my $250 right now through our Zelle account yorubanationusa@gmail.com or PayPal. Ẹ tẹ́ wà ní London ẹ jẹ́ ká match ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín lórúkọ mo bẹ̀ yín gan torí pé kíni yìí ó wà very important. During the week Chief Sunday Igboho náà wọ́n bá wa sọ̀rọ̀ wọ́n sọ bí ó ṣe wà lọ́kàn wọn sí Barrister Ogede gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tó ń wá ń bẹ a rí i pé wọ́n ní ìfẹ́ láti ṣe kíni yìí. There's one man a medical doctor very far kò tí ẹ gbọ́ parí aṣọ báyìí kan ó ní ẹsẹ sọ báyìí fún mi tẹ́tẹ́lẹ̀ kíákíá báyìí ló fún wa ní $1,000. Mo ní ọmọ iye wa là ń ṣe mistake o tá a rò pé àwọn èèyàn níwọ̀n nífẹ̀ẹ́ lílẹ̀ Yorùbá wọ́n nífẹ̀ẹ́ lé Yorùbá o àwa la sọ fún wọn o a sọ fún ìyàwó wa a sọ fún àwọn mother-in-law wa a sọ fún sister wa a sọ fún daughter wa àwa dàpọ̀ àlówó lọ́wọ́ a sọ fún àwọn èèyàn ní ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi àsìkò yìí the next 5 minutes ẹ jẹ́ ká sọ and take note of people that can help us. Wọ́n sọ pé àwọn kan play projector nílé there are many button tí wọ́n ti rà. We need resources to get to the hand of people. We need the projectors. We need the pamphlet. Every place tó ní ta newspaper pàápàá nílẹ̀ Yorùbá ká file wọn lọ́wọ́. Broadcast Koiki Media ká make sure ká boost ẹ̀ kó wà ní every area. Wọ́n nílò wa wọ́n ti fi ayé wọn sílẹ̀ fún wa wọ́n ti filẹ̀ fún wa ẹ jọ̀ọ́ we are directorate we are there to motivate that citizens realize our dúró as an independent umpire. We are not politicians. We don't do with anybody politicians. They call us unknown faces and that's where we are. We don't want to show pé wá pàtẹ ẹjẹ nǹkan ṣùgbọ́n ká ṣe tá a lè ṣe ká wà behind the scene ká support everybody. Kò sẹ́ni tó wá bá wa tí a support. Ẹ rántí ní yọ mega rally tó lọ ń gbà yẹn every expenses tó lọ ní mega rally yẹn àwa la ṣe. I'm privileged to have the records. Our accountant is there. Many times we don't soon say it out like that. Ẹ rántí pàtàkì kan wá láti Abẹ́òkúta tó ń ṣe some training pẹ̀lú one of our mothers. We supported them. Ẹ rántí àwọn tó ń kó náà láti tó ń tì mọ́lé ní Abuja and the widows. We supported them. But this time around is mega rally. We gbọ́dọ̀ tó bàbá Aliyu lẹ́nu pé that mega rally and tí wọ́n ṣe nǹkan so ni wọ́n. We have seen right now the collaboration between Koiki Media and Baba Aliyu to make sure this thing is done very, very well. What a powerful thing. What a powerful thing. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi owó sílẹ̀. I'm sending my Zelle right now from here on my computer to go in there right now. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe. Ẹ ṣé gan, Baba. Thank you very much.
My wife just told me now, pay. Ono ma send who answer. I don't know how much she will send. So she just told me now, pay. Ono ma send who answer by answer. So thank you very much. Thank you. Ẹ ṣé gan, Daddy. Thank you, Mommy. God bless you, ma. Ẹ jọ̀ọ́ gbogbo everybody tó bá fún project yìí lówó, ẹ jọ̀ọ́ echo code AL as payment code. Our accountant will say that Mr. Onigemo mo observe donation yìí, ẹ má worry, but henceforth everybody ẹ jọ̀ọ́ ẹ má fi AL sí AL. It will go specifically to this project. It will help our accountant to follow the audit trail. One lè kó àwọn owó yẹn, wọ́n á kó fún wọn all together. Thank you very much. Ẹ ṣé gan. Over to you, Mr. Apata, then our sister Bimbo. Yeah, ẹ ṣé mo dúpẹ́. Mo kàn ní àfikún kékeré ni lórí ìkówójọ tí à ń ṣe fún iṣẹ́ tí a gbé lọ́wọ́, tí Elédùmarè gbé ìkan náà àwọn bàbá wa dìde láti ṣe onígbọ̀wọ́ ẹ̀ tí wọ́n ti ṣe àlàyé fún wa. Mo kàn fẹ́ fi kún wípé náà ni mo rí pé àwọn ọmọ Yorùbá àtàtà tí gbogbo wa jẹ́, àwọn kọ̀ọ̀kan ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń fi owó sílẹ̀. A lè rí ẹni tó yẹ pé wọn ò ní lọ́wọ́ ní báyìí. Bàbá Ráfẹ̀ ní àwọn fẹ́ san tiwọn right now. Àwọn míì lè má ní right now láti san. So you can make pledges. So pé màá san, mo iye báyìí ni mo ní lọ́kàn ni mo pinnu láti ṣe. So àdẹ́fẹ́ ká ṣe ní kíákíá. Mi ò kàn wá mọ̀ bóyá ó ní gbèdéke ìgbà tí wọ́n gbọ́dọ̀ redeem pledge yẹn, bóyá ọ̀sẹ̀ kan sísìn, bóyá títí dìgbà àbí ongoing ni. So we can make pledges and carry redeem as soon as possible. Ẹ ṣé púpọ̀. Mama Apata, ṣeré léyìí tá a ṣe yìí kíákíá ni. Kíákíá ni. Ẹ jẹ́ ká ṣe lè kíákíá. Lẹ́ni yìí ẹ jẹ́ ká rí àwọn èèyàn. Because directorate all the time là ń send kan out fún àwọn tó ń bè lọ wa. We don't want to be stranded. This time around, we are many coming to us every day since secretariat wa. So this time around, I fẹ́ kí Baba Aliyu kí n tó àfẹ́ kí wọ́n discourage wọn. In time kó kì í ṣe àfẹ́ discourage wọn. Ẹ jẹ́ ká give maximally to directorate. Our accountant, they will know when it comes in. They will advise the directorate how to disburse the money. But right now, ẹ jọ̀ọ́ lẹ́ni yìí. We are very privileged to have Koiki Media and Aliyu with us, and they will know they will send this message out to all the Yorubas. So ẹ jẹ́ ká jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́, ká tún àwọn ọmọ wa, àwọn ẹ̀gbọ́n wa, ìyàwó àtọkọ pé ó ti tó báyìí o. Let us contribute to make this thing happen. Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Ó dà, ẹ ṣé fún clarification yẹn. Wọ́n ní kíákíá ní yàjóyàjó ni afẹ́kẹ́lẹ́ yóò ṣẹlẹ̀ nítorí pé a mọ̀ wípé Yorùbá ìwẹ̀yìn wò kò sí mọ́. Mo ní à ń sọ fúnra wa. So tá a bá níwẹ̀yìn wò mọ́, ẹ jẹ́ ká ṣe bí bàbá ṣe rọ̀ wá bẹ́ẹ̀ yẹn. Ó kéré ó pọ̀ 20 ní 50 ní 100 ní 1000 iye kí tá a bá ní. Bóyá ìnáírà làwọn míì dẹ̀ ni. Is all welcome, I believe. Mo ń sọ tèmi ni o. So gbogbo ala ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. So ká má fa ọ̀rọ̀ gùn torí a ò rí ọjọ́ músolókun. Màmá wa iṣẹ́ ti kàn yín o, Màmá Abímbọ́lá Marquis. Thank you, Mrs. Apata. You're welcome, ma. Ẹ kú ètò gbogbo lé o. Èmi ni ọmọ yín àti ẹ̀gbọ́n àtàbúrò àti àbí àtàrà. Once again, ẹ jẹ́ kí n ka rules and regulations. 20 questions ló máa wà allowed, unless we finish earlier than expected. Only one question per person. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá ní ìmọ̀ràn, ẹ fi sórí chat box. Anybody trying to educate us right now, just put your ìmọ̀ràn, your suggestions, your information, everything tó bá ní láti sọ síbẹ̀ yẹn. Tó bá wá ní ìbéèrè ni kó nawọ́ sókè. Yeah? So ẹ jọ̀ọ́ kéèyàn kankan má dá sí ọ̀rọ̀ tá a bá pè yín. Ẹ jẹ́ káwọn panelists wa kan jẹ́ ẹni tó máa dáhùn gbogbo ìbéèrè tá a bá ní. So the first person tí mo rí lórí ìkànnì yìí ni RB. Ẹ jọ̀ọ́ kí ni orúkọ yín gangan, kí dẹ̀ ni ìbéèrè yín ní ṣókí. Unmute yourself, please, RB. Ẹ kú ìjókòó, orúkọ mi ni Mrs. Badmus. Thank you, Mrs. Badmus. Question, please.
Yeah. Ẹ jọ̀ọ́ question mi lọ sọ́dọ̀ bàbá wa ọmọ wa Kókì. Ẹ jọ̀ọ́ òun náà ni bí mo bóyá question ni bóyá àgbàdo. Mo fẹ́ sọ nípa nǹkan tá a gbé lọ́wọ́ àti mega rally wa tá a fẹ́ ṣe àti bí àwọn ọmọ ológun abọ́ ṣe ń gbáradì. A máa rí ní àwọn lórí social media àti àwọn bí agitators tó máa ń gbé ta pé àwọn ọmọ ológun tán àdìra ogun ní ọmọ Nàìjíríà bá ṣe máa ṣeré. Èmi kàn fẹ́ sọ pé ṣé eléyìí ò ní máa jẹ́ pé a máa fún àwọn ọ̀tá wa àti àwọn olóṣèlú kan máa mọ ìgbésẹ̀ wa pé báwo làwọn ṣe lè jọ láti lè máa ṣẹ́kì àwọn nǹkan tá a bá ń ṣe ní kọ̀kọ̀ tá lè máa a mọ̀ pé àwọn nǹkan a lè máa gbé ta bẹ́ẹ̀ ta àwọn kan wà tó jẹ́ pé kò yẹ ká máa gbé ta so yẹn mo fẹ́ báwọn sọ pé ìjà ṣe é ṣe láti báwo náà ṣe lè ṣe pé kó má máa jẹ́ gbogbo àṣírí wa gbogbo náà máa gbé ta every time pé bá ṣe máa jagun rèé bá ṣe máa ṣe rèé ẹ ṣé. Ẹ ṣé Mrs. Badmus. Ó dà ń pé ẹjọ́ má bínú my sister. I think nǹkan tí màmá ń bèrè ni pé ká lè keep àṣírí wọn ní inú ara lóko yẹn ń gbé but mo kàn fẹ́ kún wa lẹ́yìn ni pé tí màmá sọ̀rọ̀ just in case anybody máa misconstrue nǹkan tí màmí sọ kì í sọ̀rọ̀ ogun náà sọ kò sọ́mọ ogun àwọn tó ń fi ẹ̀hónú wọn tó fi hàn sí àwọn ọmọ ìyá wọn àti ìjọba Nàìjíríà àti gbogbo àgbáyé àwọn ni wọ́n ń refer sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé èdè ńgbà mi wọ́n ní àjìjàǹgbara so ìjà yẹn ò really mean war so ó yẹ kí mo kàn ní kí n ṣàlàyé yẹn kó lè yé wa dáadáa and one of the things that came up during this program is àwọn tó ń jáde because amòfin pọ̀ nínú global directorate the board of roofing nǹkan tó ṣe pàtàkì ká mọ̀ difference between protest and riot. We're not going out to riot, so we're going out to protest. That's why it is called peaceful mega rally. Over to you, Mrs. Marcos, for whoever you want to answer that question. Thank you. Mr. Koiki Media, Shirley, bow down. Very, very brief. Number one, the misinformation to one, I think the word warrior, I think I'll just classify them as people that are Boy Scout because when we say warrior, I think I automatically believe that maybe these are people with rifle and all that. We don't have anything of such. Nítorí pé intan ṣe kò ṣe pé a fẹ́ lọ gbé ogun lọ bá èèyàn kankan. So this misinformation pé àwọn warrior, yes, ẹ lè máa rí oríṣiríṣi nǹkan tó ń lọ lórí social media and sometimes it is beyond àwọn tí ó jẹ́ tiwa. I think Irukan was mentioned yesterday in a live show. Tony ó ń gbé nǹkan kan jáde táwọn èèyàn rí bàbá dẹ̀ debunk náà lẹ́sẹ̀kẹsẹ̀. And and as a spokesman for Chief Sunday Igboho as well, he hasn't got anything to do with whoever has such kind of intention. So just for us to put that in record. So kò sí nǹkan tó ń jẹ́ pé ọmọ ogun kankan wà níbì kan ju pé yes, the word warrior has been used, but does not mean that these are people that are moving around with AK-47. Gbogbo àwọn tí ẹ bá rí tó bá ń jáde bí ẹ̀kan rí weapon àbí àwọn local hunting weapon nìyẹn, and these are licensed one tí wọ́n fi ń tẹ̀lé àwọn ọmọ yẹn tí wọ́n bá ń ṣe rally irú àwọn hunters àti àwọn àgbẹ̀kọ̀yà. So àwọn tiwa ẹni ever rí anything weapon with them. Ẹ ṣé gan ni. Thank you. Ẹ ṣé púpọ̀. Ṣùgbọ́n wọn nǹkan tó ń béèrè ní pé bó la ṣe máa ensure pé secrets àwọn the things we are doing in secret does not get again I think it is important as well that Eric May, when we first started 2 years ago, almost every time, àti wà nínú gbó Eric May, I don't think you've seen anything of such again. And the reason for that is there's a lot of orientation, a lot of talking, koto jade, and this and that. And I think I think people were doing all that for also kind of diaspora, they have $50. And I think a lot of them has calmed down.
and we have talking to them, and the conversation is going on. So we're also telling them, anything very sensitive or need for one, in the public space. Ẹ̀rí pé mi gan tí mo máa ń sọ̀rọ̀ àti calm down ju bó ṣe yẹ lọ nítorí pé gbogbo iná lè ń pè wá pé gbogbo nǹkan kan là ń sọ síta even bínú bá tẹ̀ ń bí wa gun káàtì àgbé sínú sọ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Ẹ ṣe o ẹjọ. The next person tí mo rí lórí ìkànnì tó lọ wọ́n sìn is Chief Elder Chief Lawal. Ẹjọ question ní ṣókí. Ẹ ṣe gangan. Unmute yourself, please. Yeah, mo ti unmute. Yeah, ẹ kú iṣẹ́, ẹ kú ètò, ẹ kú ètò kó lè dára. Agbára tó ju tayé lọ á jẹ́ kó dára. Now, ọ̀rọ̀ mi mo kàn fẹ́ sọ̀rọ̀ kan and then màá béèrè question yẹn. Ẹjọ ma. Yeah. Tabari allow me kí n sọ. Ẹjọ, please. Now, mo mọ̀ pé one of the problem tó confront wọn ní Nàìjíríà yẹn ni wípé nǹkan tí ìjọba bẹ̀ bá fẹ́ kán gbọ́ ni wọ́n máa ń gbọ́. And nǹkan tó fi block many people's eyes nìyẹn tí wọ́n fi jẹ́ kí wọ́n ní iyè sí ọ̀rọ̀ Yoruba Nation tí à ń ṣe yìí. Good that the publicity is going. Kí ni Dr. Aliyu yẹn? Mi ò tí mọ̀ mo mọ̀ pé it must be something very important for you to be. Sister Dúpẹ́, ẹjọ́ ẹ má bínú kó má dàbẹ́ ní pé a ṣe ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ fún wa ká má roko apá kan ká fi kàn sílẹ̀, and it will open a floodgate for people to do the same thing. You have my number. We speak to even at any time. Publicly. Every question. Publicly because please, every question. Please. And if you it's not explanation. We've set the rule in this country, as you know. Okay, nobody is above the law. And this is where it starts. Continue. If you want a question, yes, a law is a law. We set the rule, sister. Sister, we set the rule. The nation we emphasize. Anybody can be jailed. To ask anytime. Ask question. She said she doesn't want lecture. Antagonize me. We don't antagonize, and we love you. Please let us be law abiding. That's all we ask. It can't be. You don't even listen to me. What is we the do, law sister. abiding? We do, and we love you. But please, it's recurrent. We don't want that. Thank you. Just very question, sister. Did I even say anything? Your question is 60 seconds, 1 minute. Let you everybody need. Listen, okay, carry on. Thank you. Next person, Emmanuel O. Ejo. Mute ara yín kẹ́ béèrè question yín. Emmanuel? Okay, I'm going to the next person. Amotekun Ejo. Mute ara yín kẹ́ béèrè question yín. You know, Simbe. Mo kúkú wà bí ẹ má bínú. Okay. Kíni mi ni òṣìṣẹ́ dáadáa. Okay. Anyway, this question goes to Olayomi Koiki. Okay. Olayomi Koiki, akúṣẹ́ o. Ọlọ́run á dẹ̀ fún wa ní èrè. Ọlọ́run á fún wa ní Yoruba Nation tá à ń lé yìí. But mo fẹ́ bèrè wípé how quickly, how easy, and how sensible is this? Wa wípé ká strategize, ká má ṣe. Amotekun, sorry, can you please put on your video, please? Thank you. Ìhòòhò ni mo wà o. Please, sorry, wash up. I'll put up the video anyway. Yes, please. Please do that. Thank you. Oh, thank you. Olayomi Koiki, how easily can we actually transform this whole issue of mega rally, custody global rally?
nǹkan tá à ń ṣe à ń láti optimize the best we can. How quickly can you, as a person, to one in forefront, how quickly can you think around the fact that or the possibilities we can study global rally where people will do something in France, do something in UK, Connecticut, wherever, because everything time she seeing and let's see maximize efforts. How feasible do you see it? Thank you. Question on me. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi Àmọ̀tẹ́kùn tó jẹ́ mẹ́ta ẹ̀gbúrò yín àṣẹ wa nú bíbá. Ẹ ṣé gan ni. The key aspect of it is our Tawanita, we also have a big role to play. And that role is Taba Fisile pé inú ilé nìkan ni àti ìfẹ́ jẹ́ kí rally yẹn kó come up. Táwa náà prepare, then it's not going to make any traction here. And kí ló dẹ̀ máa ń jẹ́ kí nǹkan ní kó traction ni pé, we hope as much as everybody's worried, with the federal government, but I'm sure the government knows that the world has really changed. Even after the Bubutushe, the Lekki massacre, how do we transform this to be global will depend on, the global directorate, the different groups trying to make sure we, as soon as the rally bear the date, put effort in our different location, let's get rally ko kick in as well. And it will then help those at home. I mean, not everybody will be able to travel, to Nigeria when that rally starts. And I'm very, very positive, Shokwe. This time around, it will be very different. And the reason why I say that is, I can see, I mean, again, people are ready, and I'm sure the world will say something different. We will push more publicity, and those publicity will go to places. I mean, we're trying to push to the Western media to at least when those rallies start. And the only reason they will track on me is when they see the reaction on the ground. The Western media always go with what is happening, especially with the crowd. About Wunto France, there's a big rally going on there around the world. And we're also trying to push, especially Eon, YWN, we're trying our best to see if we can get on them because they're still very, very neutral at the moment. So if they can pick on it, then it will also help us. But I believe we must work hard. Myself and you, we've met on the rally ground here in UK. And I think we should not leave this rally to those at all. So that will be my answer for now. Thank you, sir. Ṣé àlàyé yẹn yé yín Àmọ̀tẹ́kùn? Àlàyé yẹn yé mi, but to be honest, I am actually thinking about commitment. Mo wà ready láti jẹ́ ká go along the lines of doing a global rally or global protest march. But if Olayomi Koiki is ready to sit down with a set of people, káwá jókòó ká sọ pé nǹkan tá fẹ́ mú kúrò nínú rally lélẹ́yìí, nǹkan tá fẹ́ achieve lélẹ́yìí, nǹkan tá fẹ́ composite kind of arrangements tá fẹ́ ṣe lélẹ́yìí, I'm prepared to be part of it. Ẹ má bínú, mo fẹ́ try láti address Koiki directly ni. Yes, I think we need to be a little more please. One of our senior sister had just been practically taught the rule, and Kotunda cannot to rule. So we can do. No, but I mean, the question on you. Question here, we've noted it, but we don't then want to move into discussion. We will continue this offline. Thank you. No problem. The next person ni Oladiti's iPhone. Oladiti, can you show your face or mute yourself? Ìbéèrè yín ní ṣókí. Oladiti's iPhone. Ẹ jẹ́ arójú yín o.
mo ń rórúkọ yín níbí ìbọn mi ò rí èèyàn kankan bẹ́ẹ̀. Okay, I'm going to go on to the next person. Emmanuel O. Are you there? Nope. Onigemo. I'm here. Which one are you? Oyelola Emmanuel Ho. Okay. Emmanuel. Finally. Ẹ káàbọ̀ sórí ètò ẹ béèrè Ẹ ṣeun. Thank you. Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Olódùmarè yóò ṣẹ́nu iṣẹ́ gbogbo wa. Àmín sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè nípa security ìjọ yẹn. Ǹjọ́ possible ká request fún àwọn ọlọ́pàá Yorùbá nìkan? Torí pé tá a bá request fún àwọn ọlọ́pàá tí ọlọ́pàá Gàmbàrí bá wà ńbẹ̀, wọ́n inú òbí wọn wọ́n fẹ́ dá nǹkan lẹ́njọ́ náà. Say me or what? I'm not trying to be ethnocentric, but is it possible? Ẹ ṣé gan sir, thank you very much. Panelist ẹ jọ̀ọ́, ta ló lè dáhùn ìbéèrè Mr. Emmanuel? Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ ìyáàfin. Wọ́n ní ṣé ó possible ká request just for Yoruba policemen alone? I don't think it's possible, sir. And because we are still the current law, òfin tá a ní kò ní gbà á láàyè ẹlẹ́yàmẹ̀yà. And we've been asking for state police, and it will appear as if we're seeking to do just that through the back door, nítorí àfẹ́ṣe rally. And as long as Tabashi wà ní ẹ̀yà Nigeria, any ọlọ́pàá Nigeria láti ṣe. And even though àwọn gómìnà wa, àwọn ni chief security officer, wọn ní agbára yẹn, bẹ́ẹ̀ lọ bá commissioner of police Abuja ló allocate wọn sí state tó wà. And gómìnà lè sọ fún wa pé ẹjọ́ ọmọ Yorùbá nìkan la fẹ́ kó síbí o. So they will not do that. Ẹ mọ gbogbo problem tó ṣe fún wa lórí Àmọ̀tẹ́kùn. Tó bá possible ni wọ́n ṣe gba road safety lọ́wọ́ wa, wọ́n ṣe máa gba Àmọ̀tẹ́kùn. Wọ́n ló yẹ kí Fúlàní náà wà ń bẹ̀ kíní kan. So àwọn ìta sì ń ṣe tó jẹ́ titi wa nìyẹn. So in a nutshell jáde, àwọn nǹkan tẹ́ bèrè yẹn kò ní rí bẹ́ẹ̀. But ẹ̀yin àgbàlagbà máa ń ní ọgbọ́n kì í tán láyé ká wa lọ sí àjùlé ọ̀run. So àwọn èèyàn wa, mo mọ̀ pé gbogbo ètò ààbò pátápátá làwọn náà consider nípa ti ìwòrán tá a fẹ́ fi hàn. So ó jẹ́ ṣókí mo fẹ́ sọ. Thank you, sir. Thank you. Ẹ ṣé gan fún ìdáhùn yẹn, Barrister Odedengbe. The next person tí mo máa pè tó wà tọ́wọ́ ẹ̀ owó ẹ̀rọ tọ́nà sókè is Onigemo ò tí dáhùn, Ọládìtì ò dáhùn. So Tajudeen Ibrahim. Onigemo dáhùn, but I had Onigemo dáhùn, but mo láti mute ara mi nítorí bàbá tó ń bèrè question, tó ń ṣe bèrè question kan tí mi ò ṣe dáhùn nìyẹn. Okay, ẹ ṣé gan. Ẹ sáré bèrè question yín ní ṣókí, ẹ ṣé. So question me goes to Mr. Koiki, and he's someone that I always have so much respect for. So just to say, the powerful influence the media, provide the public. My question is, how do you make sure or vet the information the man pass on to the public or from whoever your guest is? To make sure whatever the information provide is actually viable. At the end of the day, you go back and say, right, so that's my question. I understand question me. Yes, this is a genuine information. Thank you. Shigoni, it is important that I think the advantage is because I've been in the media before getting into the movement.
And I have more understanding on what I mean by that, because the information that lack credibility, it has lost, the whole message completely. But because of the nature of there's a lot of distorted information to one there, and there's also what I call the media propaganda. I understand, because the in town even if there's going to be a propaganda in everything in life, even the government around the world use it. But we have to be very careful as well. How do we vet information? Will depend on who you are listening to as at the time the information is being filtered out. Number one, from our own platform, there's always different information that comes through the wire. Some of them, we might not be able to go into too much details. But it's about maybe information that comes on our desk, and we later find out the information, and it has gone to the public domain. There are two ways around it. Share information, share to help movement, and you just let it go like that, and just ignore it. Because whatever you say now cannot be edited. Even to that, soft copy is somewhere. But we are trying our best not to give as many or distorted information, because we cannot verify everything. That's number one. Verify, then we are going to be telling lies. But what we have done is, because of my own experience, I could tell if somebody is calling whether the information is just either of information or anything, because of the closeness with Chief Sunday Igboho. And I've been very, very careful with that, because sometimes information can easily go out and it becomes, the headline out there. And moreover, because I'm a very, people know what my own kind of, so people believe that whatever comes up from Koiki Media must be right. And we are doing our best, but we cannot verify all the information that comes on our decks, because sometimes what we saw is, let's give an example. I remember when we went to Osun State and our vehicle was blocked, and I came out to say that sometimes we get people that say no. I remember vividly well when Chief was stopped at Guru. Somebody called me and said, "But the evidence, speaking evidence and daddy." And it's one of our, people that speak to us, to the public. So information is very, very important. But we are fighting a cause that, based on what there will always be some kind of things that also just to keep the message out there. But we are trying as much as possible not to give wrong information that could have life staking on at it. Irun tó ṣẹlẹ̀ ní Imeko, as an example, just to wind it down. And this was just last week, Saturday. Àti sọ fún àwọn ọmọ wa pé tí problem bá ṣẹlẹ̀, I want that footage running, because footage to run ní Imeko nísìn ló jẹ́ kó mọ̀ pé kò ń ṣá àwọn ọmọ wa ni ó ṣe attack, because ẹni tó attack wọn a ní record yẹn. And the DSS asked for it. We've given it to the DSS, even though, we're just saying this for the first time. The DSS wanted to see the copy. So we'll have a footage. You don't broadcast or don't record. And that's what we've told them. Because in the Yoruba Nation, but because there's a record, so we were able to neutralize that. And the king is, they're begging us now to come back on Monday so that they can settle the whole problem. Because what if we have any evidence?
tó bá jẹ́ pé ibi ayé àtijọ́ tẹ́lẹ̀ tí kò sí any media bí àṣeni báyìí nísìnyí tó ń help gbogbo wa, you know, they would have been a different thing entirely. But we are trying to tell people that if the information is not right. And we debunk a lot of news, especially, you know, when Chief was in the, you know, in that captivity. I had to come up all the time to debunk a lot of news. And one of the news that I mean is in the public domain already, that Chief traveled out of, he wanted to travel with a passport. So those kind of information, you know, but again, it's a wrong information. But again, I can say Alistair Campbell that told us that there's a chemical weapon in Iraq, and you know the UK government invaded Iraq, and only for Tony Blair now to apologize that nothing of such happened. Thank you so much, Olayomi Koiki, for that response. And Timori Lori Koni Totun no one saying Oladiti. Are you there now? Yes, I'm here. Thank you. She enjoy on mute. She facing. Ẹ jọ̀ọ́ mà, ẹ pè mí tẹ́lẹ̀ ẹ tún ti skip mi o. No, àwọn náà wà níwájú yín tẹ́lẹ̀, wọn ò dáhùn ni. All right. Thank you. Yeah, thank you for having me. Mo kí gbogbo àwọn tí wọ́n ti contribute lẹ́ni so far. Question tí mo fẹ́ béèrè is on the basis of world news. And I say world news because I listen to BBC World Service every day. And Nigerian news is coming on it. Be it right or wrong, or perhaps for the right or wrong reasons. So for example, they're talking about flooding, blah, blah, blah. Could this be leading to the waterways that the federal government wants to take over? But eléyìí tó kàn mí, eléyìí tó kàn Yoruba Nation, tí mo ṣe ń béèrè question yìí, ó ní pé ní, when do we release news to BBC World Service on a regular basis? Correct information which will be passed to the whole world about Yoruba people. Okay. And there is supposed to be BBC Yoruba service. For example, the so-called possible Yoruba newspaper, which could take shape. When do we start to circulate all this news on real, authentic media? Kama ma ṣe kúbẹ́kúbẹ́ sára wa lórí social media only. Ẹ ṣé gan ni fún ìbéèrè yẹn. Thank you. Ẹ ṣé gan ni. Ẹ̀yin panelist, ta ló lè bá wa fi I'm gonna help with that. In front of me, I have at least 4 different BBC contacts, and each time I send something to them, they don't pick it up. I have their contact here, and I have record that we send something to them, but they are not interested. We do send to others. If I type in the media on my WhatsApp, I have, you know, the Sahara Reporter, we have Punch, we have, you know, the other medias as well. We have the Nation. I send message to them, or they do ask question. I think what we need to understand, I have said it so many times, the BBC and all these are not working for us. Let me say that categorically, that when Alaafin Kolonba Aforonke died, all I saw was a BBC Yoruba with a mobile phone broadcasting. That is a first-class Yoruba king. When the Queen Elizabeth died, the BBC put out all their mechanism. The BBC could have sent at least 5 teams to Nigeria. It would not cost them anything. But it shows that it's still the same problem that we are facing, that we are not recognized at all. And if we are going to wait, we're talking about the WION, which is at least the one that is much closer to the one that we believe that they can hear us and pick our signal and then help us to push the message out. Then secondly, we need to understand that Lai Mohammed was in London about 3 months ago and was at BBC.
Again, the BBC, Henry, is also the agent that doesn't want what we want. I've been to BBC broadcasts with all rallies from the Biafra to the Yorubas, and hardly will they even give us a 10-second slot. We are fighting a big war with the media. And if we do not at least manage the one that we have, we should all at least enhance within our own little email directly to our senator, our MP. And that's why a letter like the one that I have read recently, which is coming from the Foreign Affairs, which is the one of my background. One of our mothers have written 73 letters before getting a copy sent, before a reply, 73 letter was sent to different MPs and the British government. And all we can say is, we don't have any media out there to help us, whether it's the New York Times, whether it's the Financial Times, but they will hear us when we come out quietly and demanding with our peaceful rally. They'll pick the signal. I'm sure of that. And that is when they will need the director, global directorate, because you'll be appearing on the CNN very soon. Amen. Amen. Because they'll be calling us. They'll be looking for us. So for now, we have done our best, even with the midst of all the chaos within the media. But I think we should be grateful that the one that we have now, because like Mohammed told Google to take down, but to take down all the Biafra network on their YouTube. Lai Mohammed at that meeting. So for now, we can only hope that BBC will have to, or have no other option, to work with us rather than the Fulani government that they are working with. Thank you very much. Just quickly. No, please. You have to raise up your hand and come. Oladiti. Okay. Yeah. Go ahead. In keeping with answering this question. Okay. Could it be as a result of dissemination of information to BBC or to whatever news media house it is? I say this on the basis of, for example, if we link Yoruba Nation to agitate fún pẹ̀lú Obasanjo with regards to taking history away from the classrooms, surely this will be relayed to the world. Thank you. Thank you, sir. Sherry, Nkoto Shele, brother mi ti answer question. Ó dàbí pé àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ ferry. You don't get help from that angle. To buttress what he said, we at the Global Directorate, the same representations that we presented before the highest law-making body in the United Kingdom, being the House of Lords, we emailed it to, to BBC. They didn't even acknowledge it. We've written to Amnesty International, Benin Embassy. We got response from them. They responded, but not BBC. But Taban Korin, Ipe Awani, Imole, Gbogbo Adúláwọ̀. Ẹ̀yin bàbá wa àti màmá wa ní ọgbọ́n òkè tán láyé ká wa lọ sáájú ilé ọ̀run. There are people on this platform who know, they are aware that we're doing something. Very soon, what Koiki just said is going to happen. Man. It's going to happen, whether they like it. Because you cannot, from the day Yoruba people are awake. And but one boy ni Spanish, ni French, Portuguese, gbogbo na ma gbọ́. Tó bá jẹ́ scandal ní Nigeria, wọ́n lọ síbẹ̀.
Bishop, Pastor Fireman, Vocus Lender. They can go to the ghettos and tell the world how terrible things are. But these Yoruba people will stop reading the slave Bible. We read our own Bible. Listen. So one of those verses is Awani Imole Gbogbo Adúláwọ̀. So ẹ má worry bàbá wa Ọládìtì nǹkan tẹ́ ń sọ owó kọ́ ló máa fi wọ́n wa. Then again nǹkan tá à ń ṣe ó máa cost owó, but we will get it done. Thank you very much. Thank you so much for that explanation. Lóòótọ́ wọn á gbúrò wa bọ́n fẹ́ bọ́n kọ̀. Tajudeen Ibrahim, please ẹ béèrè question yẹn má bínú pó pẹ́ díẹ̀ o. Ẹ ṣé gbogbo ilé mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé olótùú. Question mi fún Mr. Koiki ni nípa mega rally yẹn. Ṣé 24 hours wọ́n ṣe máa ṣe Nàìjíríà náà làwọn náà máa ṣe ń bí báyìí pé àní máa lọ́lé títí tí a fi parí ni? And then báwo la ṣe fẹ́ gẹ̀ẹ́tì approval àwọn ọlọ́pàá ìgbà tó pé impromptu ni mega rally yẹn máa bọ́ sí? Ẹ ṣé. Thank you, sir. Mo so like bẹ́ẹ̀ ṣe béèrè ẹ̀ ní ṣókí bẹ́ẹ̀ yẹn. Fún àwa tí a wà ní diaspora, it might not work the same way fáwọn tó wà nílé, but mo mọ̀ pé there will be more people that will be in and out because of our different schedule. And since today, pé àwa la fẹ́ get the, at least the supporting morale fáwọn tó wà nílé, so it will not be nice that àwọn èèyàn wà níta àwa náà tẹ̀ make any effort pé ká wà ní at least níwájú embassy wa. And I'm sure even if the rally was announced tonight, because we live in a civilized society, it won't take long before we get a permit, pàtẹ́jáde ní, our towns and cities were near, outside the country tower, whether UK, US, Canada. But to buttress more, when Chief House was attacked, it was under 24 hours, Downing Street, and they were there up till Chief was released. And I each time Master Remani, the last Saturday before Chief was released on a Monday, release the Chief on Monday. But since I was not told to tell them that, we were there for 4 hours, 5 hours. Sometimes we were probably just 3, sometimes 5. So it shows that dedication that people were ready. And Tabade will last in July. And they were not missing, those continuous. So we will be out there as well, helping those at home, especially so that the government will not take unnecessary steps to harm our people back home. Thank you so much. Thank you, sir. The next person to know once in Oduduwa Yoruba. Ta ló ni Yoruba boat tó wà níwájú wa yìí? Ní onko gbogbo ọmọ Yorùbá relé ni. Onko wa lọ. There's so many of it. Yoruba Nation, destination. Okay. Àgbọ́yé. Oduduwa Yoruba, ẹ béèrè ìbéèrè yín ní ṣókí. Let me see your face, please, and unmute yourself. Mr. Oduduwa. Kí dẹ̀ lorúkọ yín? You can't be Oduduwa Yoruba now. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ìkan nínú àwọn brother wa, mo rí message yín wípé you are limited. Ṣé rí kíní yẹn, ẹ máa sún sókè. Tẹ́ bá wo bí donation paper yẹn wà. Ẹ máa sún kíní yẹn sókè. Gabriel Akínpẹ̀. Ẹ má bínú mi rí yòókù orúkọ yín. Tẹ́ bá ti débi tó sọ 20 kíní yẹn, ẹ kàn sún ọwọ́ yẹn sókè. Àgbẹ̀yìn lọ bó jẹ́ pé £1 million FFPC or $1 million. You can do that. You're not limited to 20 pounds. Thank you, sir. Tẹ́ bá ní any problem, ẹ jọ̀ọ́ ẹ ju number yín sí wa. You see the host and co-host. Ẹ kàn ju sí either of us, and we will deal with it. Thank you, sir. Over to you. Okay. Ẹ ṣeun. Oduduwa Yorùbá ò dá mi lóhùn, so
Climb to Glory. Please unmute yourself, tell us your name, and ask your question, Nishoki. Kí ló fa àfẹ́ bá Fúlàní sọ̀rọ̀ jẹ́ kó ti jáde, please. Ní fèsì yín ojú yín dà. Thank you. Ẹ ṣeun. Má bínú àníná o. Nàìjíríà wèrè. Ṣé rí mi? A ti rí yín sà, ẹ ṣeun. Okay. Kí ló fa tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń sọ pé a ṣe rally, a ṣe declaration. Kí ló fa changes change of heart nínú Yoruba Global Directorate? Baba, I like the question. Ṣé rí pé tẹ́ bá wá sí Global Directorate a kì í bínú. Nelson Mandela ó ní wọn kì í bára wọn sọ̀rọ̀ lọ́rọ̀ wọn sí yíra wa. Èmi ò mọ bí tẹ́ ti gbọ́ wípé Global Directorate wípé a ṣe rally. Ìpolówó ọjà la kó mọ ọwọ́. Baba, we have documentary evidence there's never been a rally in Nigeria that Global Directorate has not been involved in. No, declaration mo fẹ́ sọ, ẹ má bínú, declaration mo fẹ́ sọ, ẹ má bínú. Declaration. Kerry, ó yẹ kẹ́ mọ̀ wípé number one, amòfin pọ̀ mí. Wọ́n ní ó ní nǹkan tó pa eléǹgbé àkọ́kọ́. And irú nǹkan tí ẹ̀dẹ̀bìnrin yẹn kì í ṣe gbogbo bí la ṣe lè sọ. Anything tá a bá máa ṣe tó máa ní legal implication. I speak to Baba, the last time I spoke to Baba Akintoye, legality is important in whatever we do. And you're saying that, it's just like saying, when we said to the public that there's a need for referendum, you understand what I'm saying? People said no, but the fact of the matter is respect for human dignity. Start from now. If we don't respect our citizens now, tá bá gbé ẹsẹ̀ tí ó yẹ ká gbé, tí Yorùbá dẹ̀ sọ fún wa wípé tí gíbá wo lugi torí ẹ̀nà kọ́kọ́ ń gbé. Abẹ́gẹ̀, so àwọn kọ́kọ́ wà tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí àwọn kọ́kọ́ tó ṣẹlẹ̀ ní. So mi ò dẹ̀ mọ̀ member Global Directorate tó máa sọ fún yín pé we don't need recognition. But how do we understand recognition, and how do we recognize declaration? Things must be put in perspective. Nobody, not from the director of the directorate downwards. No matter we don't need referendum, we don't need rally, we don't need recognition. We need all these things. But Nikpele, Tigibawo Lugi, Turiano Kongbe, and I want Koto Sumo, I want Koto Dabo, because we focus more on things that unite us, not the one that will divide us. But thank you very much for asking the question. We believe those things must be done, but Ashogba, non-dafungba. Thank you very much. Eshego. Sir. Climb to glory. Eshegoni. Akuku moruko yín náà. So climb to glory náà là ń pè yín. Barrister Ogedengbe, ṣé ẹ introduce Alhaji Alao torí wọ́n fẹ́. Oh, yes. Eshego. Ibi yìí wọ́n ní adúró gbọngbọn lẹ́yìn aṣòtítọ́. Ọlọ́run rẹ̀ ní gbé ìkà lẹ́yìn. Gbogbo ojúmọ́ la máa ń sọ wípé Odùduwà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. A lè believe pé ní ààfin ọba aládé ilẹ̀ Yorùbá tán ti máa ń sọ pé kábíyèsí ọ̀tún wà òsì wà. We need to begin to learn to respect dissenting opinions. No opinion is stupid. We must listen to it, because at the end of the day, is the minority will speak, but the majority will also speak. During the course of this program, Chief Abiola Alao called one of our, one of the management of the directorate. He expressed an opinion, and it is our well-considered and humble opinion that he should be the mass speak. We will not, whatever you feel so strongly about, say, we will give you the opportunity if we think it's for the common interest of the Yoruba people. This is why we've chosen to ask him during the question and answer session, he should raise up his hand. And for me to have been called out, I believe he must have been waiting on the queue. I can spotlight him. Pastor Tumosu, can you put him on the spotlight and let him have his say? Thank you very much. Ẹ káalẹ́ ní ọ̀dọ̀ mi ń bì yìí o, mi ò bẹ́ gbọ́ mi o.
A gbọ́ yín sà. Ẹ jẹ́ kí spotlight yín sà, mo ti rí yín. Ẹ ṣé gan. Orúkọ mi ni Abíọ́lá ọmọ Àlàó, àmọ́ Olúmọ́lá ni bàbá ńlá wa tó wá sílùú Ìbàdàn. Èmi ò já Àlàó mọ́, mo ti yọ pọ̀, wọ́n ti bókọ yẹn jẹ́. Olúmọ́lá ni mò ń jẹ́ nísìn. Ẹ ṣé gan yín bàbá mi àyìn ìyá mi. Ọ̀rọ̀ mi ó lè má bá ti yín mu. Àmọ́ nú ọ̀rọ̀ wèrè ẹ̀rọ ọgbọ́n jí ẹ̀kọ́ mẹ́. Ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ ìdí àdá ká lè rojú yín torí ẹ súnmọ́ kámẹ́rà. Ẹ ṣé gan, thank you. Mo wà pẹ̀lú kámẹ́rà wájú mi ní fóònù mo gbé dání, ẹ̀mí ò bá ń gbé dání, n ò ní fẹ́ lómi ìsẹ́mi. Àmín, àmín, ẹ ṣé gan, thank you sir. Bọ́yá mi wàá mọ̀ bí ń ṣe àtò ni kò yé mi, àmọ́ mo sábà tún gbé sójú mi. Ìyẹn ti Mo wà rí ó. màmá wa lápá àlàáfíà, mo rí bàbá wa kan tí wọ́n wà pẹ̀lú Global Director lápá ọ̀tún, mo tún rí bàbá kan ní apá òsì Aláàjì Ìsàbẹ́ àti Kọ́lá Thomas àmúrò àwọn náà. Ẹ ṣé gan sir. So iwájú mi mú gbé sí. Ẹ jọ̀ọ́ ẹ dákun, ǹjẹ́ mo lè sọ̀rọ̀ ṣé fún mi láyè láti sọ̀rọ̀? Yeah, briefly sir. Ṣé rí ẹ má jẹ́ àtànra wa, ihun táwọn èèyàn fi fẹ́ràn mi òótọ́ ọ̀rọ̀ ni, ṣé ń gbọ́? Yorùbá ò fẹ́ràn òótọ́, a fẹ́ràn rọ́. Ní àkọ́kọ́ mo níjà tí mo fẹ́ bẹ̀yìn Global Director jà nígbà tá a bẹ̀rẹ̀, mo sọ̀rọ̀ ń bẹ̀rẹ̀ ẹ̀ gbọ́, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ẹ kàwé kò sì ní dọ̀bà, iwájú lọ̀pọ̀ ibi tí gbogbo yín ọmọ rí sí. Ẹni tó kàwé ní ọ̀mọ̀wé ní gbogbo yín. Àmọ́ èyìnbó ti pọ̀ jù, àwa táàrí 4 corner of classroom tí ẹ̀ rántí tiwa tẹ́ bá ń sọ òyìnbó. Ìyá mi kan sọ òyìnbó ń jọ òun bì mo dictionary mọ̀ wọ́n káàkiri, ń jọ mo ti rí dictionary kan yìí. Èyìnbó náà ti pọ̀ jù, ẹ mẹ́ẹ̀dẹ̀ fúnra wa, ẹ já mọ́ dẹ́ẹ̀dẹ̀ fúnra wa. À ń gbìyànjú. Ṣé rí wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, wọ́n lókè lówó òwò sàlẹ̀. Ọ̀tẹ̀ wà nílẹ̀ Yorùbá. Gbogbo ohun tá à ń ṣe yìí ká tó parí ogun yìí, ọ̀tẹ̀ yìí lákọ̀ọ́kọ́ yanjú. Wọ́n dá Afẹ́nifẹ́re kalẹ̀ ní 1947. Nígbà tí wọ́n dá Afẹ́nifẹ́re kalẹ̀, ọ̀tẹ̀ wá dé, ìjà dé. Ẹja dúpẹ́ lọ General Adéyínká Adébáyọ̀, bàbá àlùbáríkà, kọ́nà ilẹ̀ tọ́wọ̀ ilẹ̀ ẹrẹ ní ọwọ́, bàbá dáadáa. Ní 1966 from full corner tó ju Gowon lọ, ó ju Gowon lọ, ó sì tún ju Ojukwu lọ, ni wọ́n gbé sí olórí gbogbo ilẹ̀ Yorùbá Western Region pé kó jẹ́ gómìnà wa. Wọ́n wá láwọn fi general dá lọ́lá, wọ́n fi dá lọ́lá ni o. Ẹ gbọ́ Yorùbá mi dáadáa. Bàbá Yínká Adébáyọ̀ ló wá ní pé kí lòun lè ṣe nísìn, Awólọ́wọ̀ ló dé nísìn, ó máa Awólọ́wọ̀ délẹ̀. Richard Akínjídé ni ọmọlé apẹ̀rin nílùú Ìbàdàn, ọmọ Òbísẹ̀san. Richard Akínjídé ilé wọn lọ́ọ̀yà ní gbogbo wọn ṣe. Akínjídé ló wá ní pé tọ̀ Awólọ́wọ̀ làwọn yàn gẹ́gẹ́ bí olórí Afẹ́nifẹ́re ti padà ní. Bàbá ẹ má bínú o, Chief ẹ má bínú o, wọn pọ̀ mẹ́nu lágogo, but bẹ́yìn àgbàlagbà ṣe máa ń sọ, a kì í rí ọjọ́ mú lókun, ẹ dẹ̀ tún sọ wípé ṣókí ní ọbẹ̀ oge. Ẹ jẹ́ kí n gé ọ̀rọ̀ mi. Thank you sir. Mo ti mọ ibi tẹ́ ń lọ, ẹ jẹ́ kí n gé ọ̀rọ̀ mi. Ìbéèrè mo fẹ́ béèrè lọ gbogbo ẹ̀yin tẹ́ wà ń jókòó yìí. Èmi ìgbà tí ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ àti mọ̀ pé tí ó padà jáde sí, ẹ̀yin tẹ̀sí kàwé, ẹni Mandela sọ pé kí ló kọ ẹ̀ mọ́ jẹ́ wípé freedom pé kò sí free freedom wọ́n ní kò ṣe free bí Mandela ṣe wí ìmọ̀ bí irọ́ ni bóòtọ́ ni wọ́n sọ, ẹ̀yin ọ̀mọ̀wé náà lẹ sọ bẹ́ẹ̀ fún wa pé kò sí free no freedom. Ní ìsìngbà tá a ti mọ̀ bẹ́ẹ̀ àti mọ̀ ibi tí wọ́n padà sí. I want to say the truth, gbogbo ẹni tó wà ń bí ìmọ̀ wọn ò ní sọ̀rọ̀ jáde, that's why tí mo fi ń bẹ̀rù àti sọ̀rọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé lára wa ti ń gbìyànjú ogun, wọ́n sì fẹ́ gbógun wọlé Yorùbá? Ǹjẹ́ ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sílẹ̀ Yíbò? If you don't remember, ẹ jẹ́ kí n rán yín létí o.
France dúró ti ilẹ̀ Igbo gbogbo ọ̀nà ló fi dúró tì 24 country tí France ń colonize ní Africa ló dúró ti ilẹ̀ Igbo. Angola ní pé tí France bá ná 1 million òun ná 500,000 níta Angola sọ ní Angola sì náwó tẹ́ ẹ̀ bá rántí gbà tí Ojukwu Fly tó kó àwọn ọmọ méjì àwọn ọmọ rẹ̀ tó ń jẹ́ president ní Gabon tó kó wọn lọ sí Gabon gbà tó kó wọn Gabon ó padà sí Angola ni Angola ló gbàdá Abidjan. So nísìn gbogbo wọn ṣe tó British and America ò gbà fún wọn tó gbé wọn ní benefit nílẹ̀ Yorùbá o no sorry ní Nàìjíríà o tó nísìn ìyí tí mò ń sọ fún yín ni pé èmi ò ní ká mọ́jà èmi náà warrior ni mí jagunjagun ni mí kọ́lẹ̀ ni mí so àmọ́ kan tí mò ń sọ ni wípé béèyàn ò bá tó yà á kọ̀ tó bá fẹ́ kọ̀ yà àjẹkúnyà ni ó jẹ́ o. Ogun ìṣẹ̀lẹ̀ nísìnyí ní àná nígbà tí mò ń pe ọ̀rẹ́ mi kan tí a jọ service ní ní Amẹ́ríkà ó ní nísìnyí ó lá Amẹ́ríkà ti ná $2,473,790 million fún ogun oṣù mẹ́fà péré. So ẹ jẹ́ kí a pera wa gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ ìgboro wọn ni ẹ yára yín brain ẹ jẹ́ a pera wa. Mo mọ̀ pé èyí tó jẹ́ kí n bá yín sọ̀rọ̀ yìí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀mọ̀wé ni ẹ sì kàwé ẹ sì gbọ́n Ọlọ́run sì ní sọ agbọ́n yín dọ̀gọ̀. Bàbá Awólọ́wọ̀ ní a Yorùbá man teach a issue with wisdom. Afẹ́ akọ̀ 2023 afẹ́ lọ jagun ni àmọ́ àwọn táwa ń tì pé kí wọ́n síwájú ogun yẹn làwọn olóṣèlú wa Ọlọ́run bá sì ní wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n síwájú ẹ̀ náà ni àmọ́ táwa bá fi owó ara wa dá sílẹ̀ apá wo ò lè ká o. Baba, thank you very much. I think we clearly know your position now. Eshegon, thank you very much. And I will respond on behalf of the Yoruba Nation Global Directorate. It is a privilege to always do so. Number one, we believe that Agbodo. Ìbàdàn People Party ló gba Yorùbá kalẹ̀ àwa làwọn ní làwọn ní kíní f'Awólọ́wọ̀ ìyẹn tí bàbá Akínlóye sọ pé Awólọ́wọ̀ sáwọ kàwé ni wọ́n kàwé jù ẹ lọ èmi Àdìsẹ́gun jẹ́ mi mo kàwé jù ẹ lọ máa sọ Yorùbá má sọ òyìnbó tó bá tún débi mọ́ nígbà tí bàbá Akínlóye tún bàbá Awólọ́wọ̀ ṣe mistake ní Ọjà'ba ní Mọ̀pó bàbá tó bí èmi lọ́mọ Adélabú Pẹ̀nkẹlẹ̀ Mẹ́s ó tún sọ fún Awólọ́wọ̀ pé into so you talking is peculiar mess. Baba, Eshegon, thank you very much. Ẹ jẹ́ kí n kàn sáré sọ nǹkan kan. Oore ọ̀fẹ́ la ní nílẹ̀ Yorùbá. Ẹ̀yin sọ̀rọ̀ òyìnbó. Àwọn ọmọ tá a bí tó jẹ́ ọmọ Yorùbá ní ìlú òyìnbó lọ́wọ́lọ́wọ́ they speak French, they speak German. Gbogbo èdè náà sọ and anybody tó bá sọ òyìnbó oore ọ̀fẹ́ ni kò lè sọ ju àwọn ará wájú lọ. Baba wa Ládòkè Akíntọ́lá, he spoke English fluently. The same thing, tó bá sọ Yorùbá náà. The same thing with Baba wa Awólọ́wọ̀ and Baba wa Bọ́lá Ìgè. Wọ́n gbọ́ Haúsá. So èdè kọ́ ló yẹ kó jẹ́ issue, understanding ló yẹ kó jẹ́ issue. And ó dẹ̀ máa wá, ìtó bá wá bóníkàlùkù ṣe fẹ́ sọ ni, ẹ má jẹ́ ká sọ yẹn di àríyànjiyàn. Bá a ṣe bá lọ́wọ́ àwọn baba ńlá wa, bẹ́ẹ̀ ló sì ṣe ń lọ. Gbogbo bí tá a bá ń lọ, àwọn ọmọ wa in Europe now, whether you study law, or you study mathematics, you are a global citizen, it is to your own advantage to study one foreign language. So, Baba wa Soyinka, no, thank you very much, Mommy Rebecca. In your issue, number one, the Global Directorate, and we will always put the interests of the Yoruba Nation first. And whatever we do, nǹkan tó bá ṣe pàtàkì, a máa ṣe fún ìran Yorùbá. Nǹkan tẹ́ ń sọ, wọn kò ṣe tó sọ fún wa pé ká lọ attack. But the Yoruba Nation will be defended if need be. Pé ogun, desa, ojú tèmi eléyìí. Lẹ́rí pẹ̀lú ojú gbogbo àwọn brother wa, jagun, pé anybody pé kàn jagun. But ìdágìrì kì í já ọmọ lẹ́yìn ẹ̀kún. Yorùbá ẹgbára tì ní. A ti gbọ́ pé Yorùbá jí má sùn. Bọ́n ṣe sọ fún wa nìyẹn. Yàtọ̀ fún yẹn, ipé 2023, lówe là ń lùlù àgídìgbò ni. Ọlọ́gbọ́n ló ń gbọ́n, ọ̀mọ̀ràn ló ń mọ̀ díẹ̀. Bàbá, tọwọ́tọwọ́ mo fi sọ fún yín o. Mi ò mọjọ́ orí yẹn lè ju many of us lọ. But ipé ọ̀dọ́ olóṣèlú ni. Generality of the Yoruba nation that believe in self-determination are saying the 1999 constitution
is over, and the Lugard amalgam is over. Ipe ọmọ Yorùbá ilé yá ni. Àwọn tó bá fẹ́ dúró sọ́dọ̀ Fúlàní kan dúró síbẹ̀. Our agitation is not in vain. We're not here. People are not donating money because kò síbi tán fẹ́ náwó sí. Wọn ò dáwó ogun. Owó awareness fún ìran Yorùbá wípé àwa ń lọ o, ó dìgbà ó kù. Àmọ́ wọ́n rí. Tí ẹni tó bá fẹ́ dìbò kó dìbò, igi kan ń dágbó ṣe. Àtàwọn tó bá fẹ́ jẹ níbẹ̀ kán máa ṣe. But níbi táwa wà yìí o, àwa ń lọ ní every legitimate route tó bá máa gbà fún Yorùbá pé ká jáde, we will do that. We understand all the history. Mo lè má tó yín lọ́jọ́ orí, many of us lè má tó yín, but torí wọ́n ní tọmọdé tí ò bá bá tàn, á bá àrọ́bá ní bàbá ọ̀tàn. Some of those things we are aware of. So ìka tó bá dẹ̀ tọ́ sí ojú, òun náà fi ń ro, tó bá tọ́ sí mú náà fi ń ro imú. We will do what is needful to make sure that àwọn ìran Yorùbá wọn sínú ẹrú. Rosa Parks sat down so that Martin Luther King can stand up. It is incumbent on this generation now, and I'm speaking it in English. I'm not the most prolific or the most profound, but I belong to a segment, a constituency in Yoruba Nation. We will stand for our people, and we will speak like Kenneth Kaunda, that Yoruba Nation shall be free. That is our position. Anything else is subject to interpretation. Ikatobashe, onlobamamu. But when we raise our flag in the United Nations, in African Nation, and in, what do you call it? ECOWAS, they will know. Thank you very much for hearing your view. Over to you, Mrs. Marquis. The last person to wà lórí question and answer section to know what's okay is Oduduwa Yorùbá. Abẹ́ ti bèrè kíní lẹ́ǹkan. Ṣé lè unmute ara yín kẹ́ bèrè question. Tọ́n bá dẹ̀ sí ńbẹ̀, then at the finish question and answer session yẹn, we can go on to the next segment. Mi rò pé ẹni yẹn wà ńbẹ̀. So ẹ jọ̀ọ́ ṣé a lè rí ìpolongo Yorùbá video clip wa? Ìpolongo video clip by Barrister Olatayo Ogedengbe. Abẹ́ ti ṣe yẹn kọjá. Okay, vote of thanks by Tayo Ogedengbe. Ẹ jọ̀ọ́, ẹ fún wa vote of thanks so that I will conclude meeting. Má bínú, Adashini Humo, Ibaki Humo. May I call on Mama wa Riskat Badmos? Come back, a vote of thanks. Thank you very much, Mommy. Ẹ ṣeun. Ṣé wọ́n ṣì wà ńbẹ̀? Ṣé Mama wà ńbẹ̀? Náà ni. Okay, Mama wa mi wa, Mama Rebecca. Hello. Okay, Mommy wa ńbẹ̀, Mommy Badmos. Thank you, ma. Ẹ jọ̀ọ́, ẹ repeat nǹkan tẹ́ sọ, ẹ jọ̀ọ́, mo sáré lọ washroom ni. Mo kàn gbọ́ Wọ́n ní kí bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn ọmọ wa lẹ́nìí àtàwọn tó fún wa lówó, tó fún wa níyànjú pẹ̀lú gbogbo ẹ̀. Thank you. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run náà. Ọlọ́run ní ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tó mú pàdé, ó jẹ́ kí a wá síbí àti nǹkan tí a fẹ́ ṣe lénìí tó bá wa lọ́wọ́ sí. Ọpẹ́ ní fún Ọlọ́run. A sì wá fi ìgbà yẹn náà wá fi dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa gbogbo tí a pè tó ń tì jẹ́ wa. Àwọn bíi ọmọ wa, bàbá wa, ẹ̀gbọ́n wa àti àbúrò wa, bọ̀dà Kókè àti dádì wa náà, ẹ jọ̀ọ́ tí n bá mú orúkọ tí mi lè dá tá a sá pè tí wọ́n sì jẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Àjíǹde ara máa jẹ́ ni lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tá a gbé lọ́wọ́ yìí tá a ní à ń ṣe yìí, Ọlọ́run bá máa bá a lọ́wọ́ sí, à á ṣe dé béèrè. Ìyẹn níjọ́ tí Ọlọ́run bá máa gba ògo yìí fún wa, wọn nífẹ̀ẹ́ nìkankan ní wa ṣe àwátì o. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. A sì dúpẹ́ náà lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa náà tá ń pè every
week gbogbo ọjọ́ tẹ́yìn náà máa ń wá tá fi gbogbo ọ̀nà yín sílẹ̀ tẹ́ bá wá tẹ́ bá péjọpọ̀ a dúpẹ́ lọ́wọ́ yín náà gbogbo yín la dúpẹ́ àfẹ́ nìkankan sílẹ̀ ìyá wa náà ìyá wa princess ọlámijùlọ a dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà kò sí kan tí gbogbo àtòru àti anytime tó bá ti pè é lẹ́ ń jẹ́ ọpẹ́ ni fún adúpẹ́ lọ́wọ́ àwọn bọ́dà wa náà gbogbo wọn àwọn barista wa gbogbo wọn yóò gèdègbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láti àwọn ìyá wa tí wọ́n ti ṣàti tónu látàárọ̀ gbogbo yín pátá la dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń dìde ní gbogbo gbà kò ní rẹ̀ yín o kò ní rẹ̀ gbogbo wa a máa wá ibi tá à ń lọ ilẹ̀ ìlérí tá à ń lọ Ọlọ́run á mú wa débẹ̀ láyọ̀ o àtúbọ̀ máa gbọ́ra wáyé adúpẹ́ ẹ ṣé gan God bless you. Thank you, ma. Thank you so much, ma. Ẹ jọ̀ọ́ ẹ fún wa ní national anthem Yoruba land, Yoruba Nation. Àgbéga, àgbéga, àgbéga. Wọ́n kàn gbé kíní sílẹ̀. Iṣẹ́ wa ẹ̀wà fún ilẹ̀ ìbí wa. Àgbéga, àgbéga, àgbéga fàyè. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Àjọlá ìṣọ̀kan àtòkù. Ojú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Amen. Ẹ ṣé gan-an. Thank you so much. Thank you, my brother Koiki. Love to see you. Good job. The way forward. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Ẹ má bínú sísá wa wọ́n wà ní studio ní òṣìṣẹ́ kan yọjú sí wa but very soon I'm sure she will link up with us. Aliyu, thank you. Màá bá ń sọ̀rọ̀ lẹ́yìn. No problem, nice one. All right. Ẹ ṣé gan-an ní gbogbo ẹ̀yin wa. Thank you so much. Thank you. Good job. Orúkọ mi ni ọmọbabìnrin Adéjọkẹ́ Ṣómóyè, olùtọ́jú èdè àti àṣà Yorùbá ni mí. Lára àwọn àṣà Yorùbá òun ni ìṣẹ̀ṣe wà. Kí ni à ń pè ní ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe ni ìṣe wa nígbà ìṣẹ̀dá, ìṣe wa nígbà ìṣẹ̀dálẹ̀, bá a ti ń ṣe nígbà ìwáṣẹ̀ nígbà tá a ṣẹ̀ṣẹ̀ dé. Mo láyọ̀ láti sọ fún yín wípé ìṣẹ̀ṣe kì í ṣe nípa ẹbọ tàbí òrìṣà nìkan, bó tilẹ̀ jẹ́ wípé àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n mú ọ̀làjú àti ẹ̀sìn wá fún wa, onírúurú ohun ni wọ́n sọ fún wa
nípa àwọn ẹ̀sìn àbáláyé wa wọ́n jẹ́ ká mọ̀ pé ohunkóhun tó bá ti tan mọ́ ẹ̀sìn ìṣẹ̀dálẹ̀ àbí ohun àbáláyé wa ibi àti ìkànnì fẹ́ sọ fún yín wípé irọ́ pátápátá ni wọ́n pa wọ́n mọ̀ọ́mọ̀ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba wúrà lọ́wọ́ wa wọ́n wá gbé jìgì lé wa lọ́wọ́ lára àwọn ìwà ìwáṣẹ̀ wa òun ni ìwà ọmọlúwàbí bíbu ọ̀wọ̀ àti ọlá fún ara ẹni fífẹ́ràn ara wa dénú àti nílò ìlú kan pẹ̀lú gbogbo ènìyàn nítorí pé ọ̀run ló mọ ẹni tó máa là èmi ò wá síbí láti wá sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn nítorí pé ọlọ́run kan ṣoṣo ló ń bẹ tó dọ̀run àti ayé ó wà lánàá lónìí àti títí ayé àìnípẹ̀kun olódùmarè ní orúkọ rẹ̀ àwọn kìrìsìtẹ́nì wọn a máa bá a sọ̀rọ̀ nípasẹ̀ jésù kristi olúwa wa àwọn mùsùlùmí wọn a máa bá olódùmarè sọ̀rọ̀ nípasẹ̀ ànábì wa muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ̀ṣe wọn a máa bá elédùmarè sọ̀rọ̀ nípasẹ̀ àwọn onírúurú àwọn òrìṣà wọn ó yá ìjẹ́ kí n bí yín kí ni ìwà ibi tí Odùduwà tó ṣe sí ìran yorùbá àbí ìkàwé ní Ọ̀rúnmìlà ló ṣe fún wa bó bá ṣe pé lóòótọ́ ní ohun gbogbo tó tan mọ́ ìṣẹ̀dálẹ̀ àwa yorùbá ló kún fún ibi kí ló dé o tí gbogbo òrìṣà wa tó ti sọdá sí ìlú òyìnbó ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kú eégún ń ló ti wọkọ̀ bàálù lọ sọ́dọ̀ àwọn aráabí oríṣiríṣi èrè tó yẹ kó jẹ́ ohun àmúṣọrọ̀ àti àmúṣọlá wa ń ló ti sọdá sọ́dọ̀ wọn èyí tí wọ́n jí gbé àti ọ̀pọ̀lọpọ̀ èyí tí àwọn baba ńlá wa fi ọwọ́ ara wọn gbé fún wọn ẹ wò ó àkókò ti tó fún gbogbo wa láti jí gìrì láti ṣe àtúnṣe bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìjọba iṣẹ́ púpọ̀ ń bẹ lọ́wọ́ àwọn ìjọba wa láti ṣe onírúurú ètò nípa tani ẹni tá a jẹ́ àti ibi tá a ti ń bọ̀ ẹ̀yin ọba aláyé wa ẹ kú ìgbìyànjú ẹ má sì jẹ́ kí ipa kókun yín elédùnmarè á máa ràn yín lọ́wọ́ nípa àtúnṣe lórí èdè àti àṣà yorùbá ní àwùjọ wa pábánbárì rẹ̀ òun ní ti ẹ̀yin eléré orí ìtàgé àsìkò ti tó fún yín láti ṣe àtúnṣe lórí ipò tí ẹ̀ ń fi àṣà àti ṣe yorùbá sí nínú àwọn ìfihàn tẹ̀ fi wọn gbogbo ayé mi ò sí níbí láti sọ̀rọ̀ nípa ẹ̀sìn nítorí ẹ̀sìn tó bá wọn oníkálukú òun ló lè sìn èyí wùn mí òun wọn ló mú ọmọ ìyá kan fẹ́bìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ́nítẹ́ní àkísà ní tààtà elédùnmarè á ràn wá lọ́wọ́ èdè àti àṣà yorùbá kò ní parẹ́ bẹ́ẹ̀ sì ni kò ní pa. ajá fún ìṣẹ̀ṣe tí sọ lórí orò láyé o abù fún ìṣẹ̀ṣe tí sọ lórí orò níwà àrùn ǹjẹ́ bàbá ẹni ìṣẹ̀ṣe ni èyí ẹni ìṣẹ̀ṣe ni. mo ṣe ń tọ́ ṣubọ̀ ní. mo lọ sọ́dí ọ̀hún. ẹ̀kọ́ ìlà lọ́gbàrà rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ wèrè pé bàrà rẹ̀ gbà kí o tó. mo bẹ̀ bá torí pé tó bá wá sọ́dọ̀ mi ní ìlú. ẹ lè jẹ tó bá yẹ jẹ sọ́dọ̀ wọ́n dé. Mo tún bọ́ bẹ́ẹ̀ ni ọ̀. Ọkùnrin wa bá ọdún mi sí bẹ̀rẹ̀. ẹ̀kọ́ ìlà lọ́gbàrà rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ wèrè pé bàrà rẹ̀ gbà kí o tó. bójá tèmi o pẹ̀lú ará ilé mi o bójá tèmi o pẹ̀lú ará ilé mi o ọba olúwa la ó máa sìn o. ẹ̀kọ́ ìlà lọ́gbàrà rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ wèrè pé bàrà rẹ̀ gbà kí o tó. ẹ̀dá ò lè wà láyé láláyé ní ọjà ènìyàn ò lè wà láyé láláyé ní ọjà àmọ́ tó bá jẹ́ nípa tèmi ni mo ti fọ̀rọ̀ mi lónìí. bá mi sọ̀rọ̀ mi ò gbọ́ o ẹ má bínú o ẹ má bínú o God bless you all thank you. wà lọ́wọ́ èkó ìlà ó bára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ wèrè pé
ṣèbàjẹ́ sọmọ ẹnì kejì iwájú la ó máa lọ. Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Wèrè pé bàrà rẹ̀ bá di ọgọ́. Gbígbà mi lọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó wà níbẹ̀. Bínú mi dàbí òtítọ́, bó bá ti rí bó tọ́. Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Wèrè pé bàrà rẹ̀ bá di ọgọ́. Bẹ́ẹ̀ni ni sẹ́gbẹ̀ẹ́ wa mi wá bá mi gbà kó bá mú 300 ṣèjú wa. Yusufu gan. Gbígbà mi lọ́wọ́ rẹ̀, mo fẹ́ kó wà níbẹ̀. Nínú mi dàbí òtítọ́, tó bá ti rí bó tọ́. Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Wèrè pé bàrà rẹ̀ bá di ọgọ́. Mo gbójú mi sókè sí ọ Èdùmàrè. Mo gbójú mi sókè sí ọ Èdùmàrè. Ah bàbá o, bàbá o, dáhùn o, bá mi ṣe tèmi. Ah bàbá o, bàbá o, dáhùn o, bá mi ṣe tèmi. Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Wèrè pé bàrà rẹ̀ bá di ọgọ́. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé lọ́lẹ́dùmarè bàbá òkè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ìwọ ló pèsè fẹ́kù, ló tún pèsè fẹ́jà. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ lọ́wọ́ mi, ọba dákúnyé jẹ́ kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Iṣẹ́ ọwọ́ mi Èdùmàrè bàbá jẹ́ kó tó mi jẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Yé o, yé bàbá lókè o. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Ọba tó pèsè fẹ́ mi, tó tún pèsè fẹ́ yẹ. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àṣeyẹ lálákàn ń ṣe pé Èdùmàrè bàbá mímọ́. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o. Àyínlọ àyínbọ̀ òun ṣá lọ́wọ́ yẹnu. Iṣẹ́ ọwọ́ mi o, á tó mi jẹ o.
Èdùmàrè bàbá mo kéde ọ́. Iṣẹ́ ọwọ́ mi ò á tó mi jẹ́ o. Lọ́lá Olúwa ò iṣẹ́ ọwọ́ mi á tó mi jẹ́ o. Iṣẹ́ ọwọ́ mi ò á tó mi jẹ́ o. Yé o bàbá mímọ́. Iṣẹ́ ọwọ́ mi ò á tó mi jẹ́ o. Yé o bàbá mímọ́. Iṣẹ́ ọwọ́ mi ò á tó mi jẹ́ o. Ọ̀ṣun kọ́lá tó ti wọlé báyìí ló ìnáwó kẹ̀ ó yá. Ọ̀pọ̀ fún mi bàbá rí yín bá ẹni lọ́kọ̀ọ̀kan balẹ̀. Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀ ènìyàn ló lè ṣàtọkùn fún. Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀ ènìyàn ló lè ṣàtọkùn fún. Igbá funfun lóró mi. Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀ ènìyàn ló lè ṣàtọkùn fún. Ewé ńláńlá o, ewé ńláńlá o kò ní padà olúwẹ̀wẹ̀ ìwọ òrìṣà. Igbá funfun lóró mi. Igbá funfun lóró mi. Ẹ̀dá tó mọ̀wẹ̀ kó ká lọ ọ̀sàré. Èyí tí ó mọ̀wẹ̀, èyí tí ó mọ̀wẹ̀ kò gbọ́dọ̀ ta fèlèfèlè. Funfun lóró mi. Ẹ̀dá tó mọ̀wẹ̀ kó ká lọ ọ̀sàré. Èyí tí ó mọ̀wẹ̀, èyí tí ó mọ̀wẹ̀ kò gbọ́dọ̀ ta fèlèfèlè.
báwa ló pé èdè fáwọn tó méde. tó bá kú díẹ̀ kọ́mọ olóore jí sí kòtò. mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ olúwa. tó bá kú díẹ̀ kọ́mọ olóore jí sí kòtò. mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ ọlọ́run. ogun ayé kan kò lè rí wa mú. ìjì ayé kan kò ní jà kó kàn wá. àná bá ṣe ẹni ṣèkà. lọ́wọ́ mi bá tẹ sáàmù. olúwa lolùṣọ́ àgùntàn mi. àná bá ṣe ẹni ṣèkà. lọ́wọ́ mi bá tẹ sáàmù. olúwa lolùṣọ́ àgùntàn mi. ẹni tó lù ìlú á máa dún fún. ogun ayé kan kò lè rí wa mú. ìjì ayé kan kò ní jà kó kàn wá. àná ká ṣí ẹni ṣèkà. lọ́wọ́ mi lájẹ sáàmù. olúwa lolùṣọ́ àgùntàn mi. tí yóò bá lọ́kọ ẹ lọ wọkọ̀ fẹ́ bọ́ìsì tí yóò bá láyà ẹ lọ wáyà fẹ́. múndíá tí yóò bá lọ́kọ ẹ lọ wọkọ̀ fẹ́ bọ́ìsì tí yóò bá láyà ẹ lọ wáyà fẹ́. torí wá dé o ẹ yé má má ṣe nítorí ìwà ìkà yìí o ọlọ́run ò fẹ́. tóyún bá dé o ẹyẹ má má ṣe nítorí ìwà ìkà yìí o ọlọ́run ò fẹ́.
oníṣẹ́ ọwọ́ alówó lọ́wọ́. Àmì o, àmì àṣẹ. Oníṣòwò tó rere ọjà. Àmì o, àmì àṣẹ. Aláboyún bìtìbìtì rẹ̀. Àmì o, àmì àṣẹ. Àkọ́tí òyìnbí ara mọ̀ gbẹ́jọ́. Àmì o, àmì àṣẹ. Àwa mọ́tò kò ní fi mọ́tò jà mú. Àmì o, àmì àṣẹ. Onítaxi a máa rí ṣe. Àmì o, àmì àṣẹ. Pẹ̀lú onímọ̀lú ẹ̀ àti dáńgó. Àmì o, àmì àṣẹ. Fọ̀nà ọ̀mí o, ẹ̀mí yé o jàre, kémi máa mọ̀yà bàbá o. Bàbá fọ̀nà ọ̀mí o, ẹ̀mí o bàbá, kémi máa mọ̀ṣì láyé mi. Bàbá fọ̀nà ọ̀mí o, ẹ̀mí o bàbá, bàbá o bàbá o. Gbà mí lọ́wọ́ ọ̀tá o. Má ṣìnà láyé o. Orí mi o. Dákun fọ̀nà hàn mí o. Ẹ̀dá mi yé o jàre. Bàbá fọ̀nà hàn mí o. ẹ̀dá mi mo lọ́rọ̀ láti bá ẹ sọ. Mo bá tètè la kẹgbẹ́ ọlọ́lá máa pè é rán níṣẹ́. Orí mi mo lọ́rọ̀ láti bá ẹ sọ.
mi mo lọ́rọ̀ láti bá ẹ sọ. Orí jẹ́ kí lówó, orí jẹ́ kí bímọ. Orí jẹ́ kí lówó, orí jẹ́ kí bímọ. Orí jẹ́ kí lálàáfíà o. Oògùn ọrọ̀ àlàáfíà ní bàbá. Nígbà tá a bá ń bẹ léwe, ó yẹ ká ṣe bí èwe. Nígbà tá a bá ń bẹ léwe, ó yẹ ká ṣe bí èwe. Àmọ́ ká tẹpá mọ́ṣẹ́, ká ṣiṣẹ́ owó, ká sì tú ìwà rere. Iṣẹ́ orin kíkọ pẹ̀lú ìlú lílu, ìyẹn ni iṣẹ́ tiwa. Iṣẹ́ orin kíkọ pẹ̀lú ìlú lílu, ìyẹn ni iṣẹ́ tiwa. Àlùlù títí agbére d'Amẹ́ríkà, Amẹ́ríkà ìlú ọba. Àlùlù títí agbére d'Amẹ́ríkà, Amẹ́ríkà ìlú ọba. Ní ìlú Amẹ́ríkà, adé Philadelphia, New York City, Washington DC, pẹ̀lú Chicago, gbogbo ẹ̀ àrẹ́sẹ̀ pa ní.
Africa, adé Philadelphia, New York City, Washington DC, pẹ̀lú Chicago, gbogbo ẹ̀ àrẹ́sẹ̀ pani. Àpọ́nlé wa tí wọ́n yẹ wá sí tó ṣètọ́jú wa ní ìlú Amẹ́ríkà. Abíọ́lá mi o kí Ọlọ́run mọ̀rọ̀ Ògúndòkun ìwó nílé odídarẹ́ odílérò ní tèmi àtàtà. Ọlátúnjí mi o Látúnjí African Arts Center ọlọ́lá èèyàn pàtàkì ni Sulaimon mi o ọmọ Ahmed mi Tóyìn Òbé o Àkúrẹ́ nílé mo ṣe ọmọ Lágẹ̀ṣin pẹ̀lú ọmọ Lágẹ̀ṣin o ọdún nílé rọ́ọ̀nì tèmi pẹ̀lú Kazeem mi o ọmọ Òdúwọlé gbogbo yín lẹ ṣe ń Yínká Johnson àtẹni tó kù lẹ́yìn tẹ́ ò lè dárúkọ pẹ̀lú New York City. Mele gbàgbéra lọ́lá ẹni pàtàkì ẹni ọlọ́lá ẹni pàtàkì ni Jọkẹ́ mi o màmá rà báyọ̀ mímí Jọkẹ́ mi o màmá rà báyọ̀ mí ọmọ olówó tàǹbù ọmọ olówó tàǹbù Jọkẹ́ Thomas mi lẹ́rọ lọ́lá. Bí mo bá rìn ṣẹ̀ṣẹ̀ tí mo bá dé Chicago Ṣọlára Adésànyà mi ọkọ rẹ̀ mi lẹ́kún bàbá tì mí lẹ́yìn ẹnjìníà tó mọyé ní Mele gbàgbé gbajúmọ̀ mi àtàtà Abdul Rahman mi ọlọ́lá o olóyè mi Ìbàdàn ṣáni léràn lọ́lá olóyè mi àwọn sọ́díà mi Ẹ̀gbá nílé Thomas Ajayi mi o Ògidì Olú oníkànjá dípọn Ògidì Olú ṣe àwọn onítẹ̀mí o Abíọ́dún Wàhábì mi àwọn agbẹ́rẹ́ wa dá Amẹ́ríkà àwọn Túndé fam àwọn agbẹ́rẹ́ wa dá Amẹ́ríkà. Amẹ́ríkà aládé o
Amẹ́ríkà ní bàbá o, àwọn mú ìwà ọ̀rẹ́ yọ mí. London láti lọ, àwọn padà délé o. Mú ìwà Wellington, ọkọ̀ bẹ́tí lé mọ́ bẹ́ẹ̀ lòdì. Amẹ́ríkà láti lọ, London láti lọ, àwọn padà délé o. Yusuf Sani, onídèmí àdàdà Yusuf Sani. Amẹ́ríkà láti lọ, London láti lọ, àwọn padà délé o. Ẹ̀gbọ́n nílé Yusuf mi o, pẹ̀lú gbogbo ọmọ ẹ̀dá pátápátá tó wà ní Washington. London láti lọ, àwọn padà délé o. Odilero ní tèmi o, Adébíyí mi o, ire ní. Amẹ́ríkà láti lọ, London láti lọ, àwọn padà délé o. Ladies and gentlemen, I like to talk story. Make you listen to me. Ladies and gentlemen, I like to talk story. Make you listen to me. Arawa, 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 Jody Mensa, arawa. Arawa, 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 Jody Mensa, arawa. Arawa, Jody Mensa, arawa. Arawa, Jody Mensa, arawa. Arawa, Jody Mensa, arawa, Jody Mensa, arawa. Brothers and sisters, I'm going back to my home. Sisters and brothers, I'm going back to my home. Unshaking in my faith that one day we shall all meet in Africa. Africa, Africa, motherland. Yeah, Africa. Yeah, Africa. Africa is my home. I'm black and proud. I'm black and proud. I'm black and proud. I'm black and proud. Yeah, Africa. Yeah, Africa. Africa is my home. Oh, necessity. Oh, necessity. Necessity carries my far away. Necessity carries my far away. Oh, necessity. Oh, necessity. Necessity carries my far away. Necessity carries my far away.
Allah mi Allah, Allah mi Allah. Allah mi Allah, Allah mi Allah, Allah mi Allah, Allah mi Allah, mo tún gbẹ̀dẹ̀ o. Allah mi Allah, Allah mi Allah, Allah mi Allah, mo tún gbẹ̀dẹ̀ o. Allah mi Allah, Allah mi Allah. Allah mi Allah, Allah mi Allah, Allah mi Allah, Allah mi Allah, mo tún gbẹ̀dẹ̀ o. Allah mi Allah, Allah mi Allah, Allah mi Allah, mo tún gbẹ̀dẹ̀ o. Atótó arẹ́rẹ́, agogo ọba lóńdó. Atótó arẹ́rẹ́, agogo ọba lóńdó. Ondún, ondún kọ̀gọ́.
kọ̀ǹgẹ̀kọ̀ǹgẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o, ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o, ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o, ṣẹ̀kẹ̀rẹ̀ ọba ni o. Ó ṣe kìlọ̀kìlọ̀ fún gbogbo wakọ̀wakọ̀, ẹ má ṣe jẹ́jẹ́. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Onímọ́tò ńlá takú, a ní èmi ni mo lọ́nà. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Ọlọ́mọlanke ayarí, gbogbo wa ló ń gbàwé ìjọba. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Ìkánjú pẹ̀lú sùúrù, ọ̀gbọ̀gbọ̀ ló jẹ́. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Ẹ jẹ́ ká tẹ̀lé òfin ṣẹ́, òtítọ́ korò yẹ mọ́ yín. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Tó bá létí kò gbọ́ sétí, tó bá gbọ́ tán kò fara mọ́. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Àlọ́ mi dorí òdorí, ó dorí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Àlọ́ mi dorí òdorí, ó dorí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Go slow, ìwòyí dalálá, traffic hold up, àsìkò yìí mà lé. Go slow, ìwòyí dalálá, traffic hold up, àsìkò yìí mà lé.
àìlè ní sùúrù òun ló fa sábàbí yẹn. àìlè ní sùúrù òun ló fa sábàbí yẹn. ibi tó yẹ kó ní mọ́tò dúró kẹlẹ́sẹ̀ ó fi kọjá. ibi tó yẹ kó ní mọ́tò dúró kẹlẹ́sẹ̀ ó fi kọjá. onímọ́tò a máa sáré ẹlẹ́sẹ̀ a máa kọjú. onímọ́tò a máa sáré ẹlẹ́sẹ̀ a máa kọjú. bí eré àdàkìtìyàn. ẹlẹ́sẹ̀ á ní olówó òjijì ó lọ ra mọ́tò àwìn kò jẹ́ ká sinmi. ẹlẹ́sẹ̀ á ní olówó òjijì ó lọ ra mọ́tò àwìn kò jẹ́ ká sinmi. onímọ́tò afúnlẹ̀sì ò bá dúró dé mi o ibi mọ́tò sọ ẹlẹ́sẹ̀ mo mọ̀ báyé ṣe rí. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ṣe ẹgbẹ́ yẹ̀wò mo wí. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ó yẹ ká mú sùúrù nínú ohun gbogbo. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìkánjú pẹ̀lú sùúrù ọ̀pọ̀ ọ̀pọ̀ ló jẹ́. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. gbogbo alálùkùkù ẹ rántí kẹ́ máa dé kótó. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. gbogbo alálùkùkù ẹ rántí kẹ́ máa dé kótó. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan ẹ jẹ́ ká fi sùúrù sí. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. alálùpùpù pẹ̀lú onímọ́tò jàre rẹpẹtẹ. alálùpùpù pẹ̀lú onímọ́tò jàre rẹpẹtẹ. alálùpùpù á máa kánjú onímọ́tò á máa sáré. alálùpùpù á máa kánjú onímọ́tò á máa sáré. bí eré àdàkìtìyàn. alálùpùpù á sọ wípé ṣe é lólówó ayé bùrọ̀dá onímọ́tò ṣòro ohun tó wà fún mi. onímọ́tò afúnlẹ̀sì onílé ìgbòbí bùrọ̀dá ayé gbẹ̀gẹ́. onímọ́tò afúnlẹ̀sì onílé ìgbòbí bùrọ̀dá ayé gbẹ̀gẹ́. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ohun tó ṣọṣẹ́ ò tó nǹkan àfi ká fi sùúrù sí. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ọ̀rọ̀ kéékèèké o ló ń da kìtìyàn. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. wàrà ṣẹ̀ṣẹ̀ àná ti di ẹni tó lè kó o lé lọ. ìdí ọ̀rọ̀ nìyẹn ṣe ẹgbẹ́ yẹ̀wò mo wí. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ẹgbẹ́ yẹ̀wò. ìdí ọ̀rọ̀ nìyẹn ṣe ẹgbẹ́ yẹ̀wò mo wí. ìdí
sí pẹ̀lú díọ̀nà ìjà rẹ̀ rẹpẹtẹ. Oníkàsí pẹ̀lú díọ̀nà ìjà rẹ̀ rẹpẹtẹ. Oníkàsí fẹ́ kọjá díọ̀nà fẹ́ kọjá. Oníkàsí fẹ́ kọjá díọ̀nà fẹ́ kọjá. Bí eré wọ́n kọlu ra wọn. Bí eré wọ́n kọlu ra wọn. Kàkà kan mú sùúrù òyìnbó rẹpẹtẹ. You don't eat my car. Òyìnbó rẹpẹtẹ. You don't eat my car. Òyìnbó rẹpẹtẹ. Just imagine. Òyìnbó rẹpẹtẹ. See fancy. Òyìnbó rẹpẹtẹ. You don't eat my car. WE51115. Òyìnbó rẹpẹtẹ. What do you mean? I am in my right path. You just come to come and hit me on my line here. What do you mean? Òyìnbó rẹpẹtẹ. You don't come with the big Yoruba. I said you hit my car 51115. Òyìnbó rẹpẹtẹ. Just imagine. Òyìnbó rẹpẹtẹ. See fancy. Òyìnbó rẹpẹtẹ. Òtítọ́ korò. Òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Òtítọ́ korò yẹ ò mọ wí. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Tó bá létí kò gbọ́ sétí, tó bá gbọ́gbọ́ kò fara mọ́. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin o. Alálùpùpù ẹ̀rọ tí kẹ́ máa dé kòtò. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ ká tẹ̀lé òfin o. Gbogbo alálùpùpù ẹ̀rọ tí kẹ́ máa dé kòtò. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ ká tẹ̀lé òfin o. Òtítọ́ korò, àfi ká fi sùúrù sí i. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ ká tẹ̀lé òfin o. Okoro, ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Òtítọ́ korò, òtítọ́ korò, ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Kàkà kan mú sùúrù, òyìnbó rẹpẹtẹ. You don't eat my cat. Òyìnbó rẹpẹtẹ. Just imagine. Òyìnbó rẹpẹtẹ. You eat my car. LSB 9995. See fancy. Òyìnbó rẹpẹtẹ. Tó bá jẹ́ tèrè ni àwa. Tó bá jẹ́ tèrè ni àwa. Kakọrin tó mọ gbọ́n dání àwa. Alùlù tó tún létí mu àwa.
kọrin tó mọ́gbọ́n dání àwa. Alùlù tó tún létí mu àwa. Kò sẹ́ni tó lè farawé wa. Farawé wa láì ṣàwàwà. Kò sẹ́ni tó lè farawé wa. Farawé wa láì ṣàwàwà. Kò sẹ́ni tó lè farawé wa ṣe o. Farawé wa láì ṣàwàwà. Mo bá jẹ́ torí amórin kọ́. Farawé wa láì ṣàwàwà. Mo bá jẹ́ kálùlù amọ̀lùlù. Farawé wa láì ṣàwàwà. Mo jẹ́ kápẹ́dé à ń kọrin tó mọ́gbọ́n dání. Farawé wa láì ṣàwàwà. Ojúmọ́ kan dùn.